God has never slept from the foundation of the world. Ọlọ́run èsùn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wá. And God is telling us judgment is coming. Ọlọ́run sì wí fún wa pé ìdájọ́ ń bọ̀ wá. And is standing near the door. Ó sì ń dúró lẹ́nu ọ̀nà. Living a life that Láti matters. máa gbé ìgbé ayé tó ṣe kókó jùlọ. Is what is going to matter in eternity. Òun ni yóò ṣe kókó jù ní ayérayé o. Because a wasted life Ìgbé ayé òfo. shall serve as a foil for the fire of hell that will torment our souls. Yóò tó gẹ́gẹ́ bí epo iná àpáàdì tí yóò máa kọ́ ìlú ọkọ̀ ẹ̀dẹ́gbẹ̀ẹ́. When we shall stand before the Lord, Ìgbà tó òjò lọ́jú orí. blessing are brought down from heaven. If you can be a man of prayer, that is when you can be a man of power. But if you are a prayerless person, you will continue and remain to be a powerless Christian. He has seen you in trials and suffering. Never get weary in this narrow way. Since you know that your labor in Him is not in vain, just endure, you will receive crown of life. He has seen you in trials and suffering. Never gets weary in this narrow way. Since you know that your labor in Him is not in vain, just endure, you will receive crown of life. Never compromise, He is coming soon. In this world, you will surely face trials. Keep on moving, very soon strugglings will end. Just endure, you will receive crown of life. Never compromise, He is coming soon. In this world, you will surely face trials, but keep on moving, very soon strugglings will end. Just endure, you will receive crown of life.
tẹ̀síwájú wá gba àdé ìyè níkẹyìn lókè. Ará nínú Olúwa, èrè ń bẹ fún wa nílé ológo. Èrè ń bẹ lópin. Èrè ń bẹ fún wa níjọba ọ̀run. Èrè ń bẹ lópin. Ṣá tẹ̀síwájú wá gba àdé ìyè níkẹyìn lókè. He will comfort them. He will embrace them. He shall wipe their tears away. They shall be with him forever and ever. Just endure, you will receive crown of life. No matter the trial may shake me, I will love God when afflictions and sorrows encamp me. I will love God when enemy blocks way against me. I will love God. They may come like the flood to take me, but I will love God. Enemy blocks way against me, I will love God. They may come like the flood to take me, I will love God. What shall separate me from the love of God? Is it famine, pestilence, or persuaded in the Lord? Oh yes, that nothing can separate me from the love of God. What can separate you from the love of God? Is it famine, pestilence, or angel? But I am persuaded in the Lord always, that nothing can separate me from the love of God. Olúwa àti Ọlọ́run wa, we thank you for this morning. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún òwúrọ̀ yìí. We thank you for what you have prepared for us. A dúpẹ́ ohun tí o ti pèsè sílẹ̀ fún wa. We thank you for how you are going to open our eyes to your word. We thank you because you will teach us in a new dimension. We thank you because you are going to teach us your word in a mighty way. Father, we say, be thou exalted in Jesus' name.
wípé di gbígbéga ní orúkọ Jésù. And Lord, we pray Olúwa sì gba àdúrà. that after this message, Pé lẹ́yìn ìwàásù tòní, we shall be the doers of your word in Jesus' àwa yóò name. jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Thank you, Lord, because you have done O it. ṣeun Olúwa torí o ti ṣe é. Blessed be your holy name. Ìbùkún ni fún orúkọ mímọ́ rẹ. In Jesus' mighty name we pray. Orúkọ ńlá Jésù ni a gba àdúrà. A louder amen. Àmín tí ó rinlẹ̀. You can have your seat. Ẹ lè jókòó. This morning we want to consider something very, very important. Lówùúrọ̀ yìí, a fẹ́ yọ ohun kan wò èyí tó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. It is very important for us to know this. Ó ṣe pàtàkì fún wa láti mọ èyí. We have been talking about how to make it to heaven. A ti ń sọ bí a ó ti ṣe dé ìjọba Ọlọ́run. We have talked about sanctification. Bẹ́ẹ̀ sì láti sọ nípa ìsọdi mímọ́ We ọkàn. have taught us about restitution. A ti kọ́ wa nípa àtúnṣe. We have taught us about acceptable salvation. A ti sì ti kọ́ wa nípa ìgbàlà èyí tó ní We ìtẹ́wọ́gbà. have taught us about genuine A repentance. ti kọ́ wa nípa ìrònúpìwàdà tòótọ́. And we have taught us about the importance of Holy Ghost in the life of believers. Bẹ́ẹ̀ láti sọ fún wa nípa ṣíṣe pàtàkì ẹ̀mí mímọ́ nínú ayé onígbàgbọ́. And we have been saying the Christian race is a battle. A sì tún sọ fún wa wípé eréje Kírísítẹ́nì ó jẹ́ ogun And the ìjàkadì. Christian race is a race Eréje Kírísítẹ́nì ó sì jẹ́ eréje that need tó focus. nílò ìfojúsùn. And Christian race is a battle Eréje Kírísítẹ́nì ó sì jẹ́ ogun that we must overcome, tí a ní láti borí, that we must not give tí up. a kò gbọ́dọ̀ fìdí rẹmi nínú Do you rẹ̀. ever think of this? Ìjọ ti ronú èyí rí. What is the meaning of this? A Christian race? Kí ni túmọ̀ eréje onígbàgbọ́ yìí? When we said it is a battle, Nígbà tá a bá wí pé ó jẹ́ ogun, do you sit down sometime and think about what is the meaning of that battle? ìjọ ti jókòó rí kò sì rò ó pé kí ni túmọ̀ ogun náà? How to overcome that battle? Bí a ó ti ṣe borí ogun ọ̀hún. That is why this morning Èrí rẹ̀ lówùúrọ̀ we yìí. want to consider something very important. A fẹ́ yẹ ohun kan tó ṣe pàtàkì wò púpọ̀. And we want to talk about overcoming temptation and trials in a delicate moment. A ó máa sọ nípa bíborí ìdánwò àti ìlàkọjá ní àkókò ẹlẹgẹ́. Overcoming temptation and trials in a delicate moment. Bíborí ìdánwò àti ìlàkọjá ní àkókò ẹlẹgẹ́. I say it for the third time. Mo tún sọ ní ìgbà ẹlẹ́kẹta. Overcoming temptation and trials in a delicate moment. Rí ìdánwò àti ìlàkọjá ní àkókò ẹlẹgẹ́. Now I want you to say this after me. Sọ eléyìí tẹ̀lé mi. Overcoming temptation Bíborí ìdánwò and trials àti ìlàkọjá in a delicate moment. ní àkókò ẹlẹgẹ́. I face the person beside you. Dojúkọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Overcoming temptation Bíborí ìdánwò and trials àti ìlàkọjá in a delicate moment. ní àkókò ẹlẹgẹ́. Now, before I go forward, Kí n tó tẹ̀síwájú, I want you to understand something. mo fẹ́ kí ohun kan kí ó yé ọ dájú. That we are in a delicate moment. Wípé àkókò ẹlẹgẹ́ gangan ni a wà yìí. And we are in the ground of death or life. A sì wà ní gbùngbùn ìyè àbí ikú. We are in the final ground. A wà lórí pápá èyí tí ó kẹ́yìn. And we must determine to overcome this battle. A sì ní láti pinnu láti lè borí ogun yìí. Whenever we say battle, Nígbàkúgbà tá a bá dárúkọ ogun, Christian battle, ogun Kìrìsìtẹ́nì in the book of Romans, nínú Róòmù, the Bible told us Bíbélì sọ fún wa there is a member in my body. wípé ègún kan bẹ lágọ̀ọ́ ara mi. A member in my body. Ẹ̀yà kan bẹ ní àgọ́ ara mi. Whenever I wish to do good, Wípé nígbàkígbà tó bá wù mí láti ṣe rere. that member of the body always resist me. Ẹ̀yà ara mi yìí ló máa ń dojú ìjà kọ mí. They are fighting together. Wọ́n jìjàkadì. I have known this thing is evil, Mo ti mọ̀ pé nǹkan yìí jẹ́ ohun but búburú. this member of my body, Ṣùgbọ́n ẹ̀yà ara mi pàtó whenever yìí. I said no, Nígbàkígbà tó máa pé rárá. I will never do it. Rárá mi ò ní ṣe é. This member of the body Ẹ̀yà ara mi yìí. always persuade me Gbogbo ìgbà ló máa ń tì that mí. I should do what I hate. Pé mo gbọ́dọ̀ ṣe ohun tí mo kórìíra.
temptation is called that battle. Ìdánwò òun là ń pè ní ogun náà. In the book of Matthew chapter 4. Nínú ìwé Matthew orí ìkẹrin. Matthew chapter 4. Matthew orí ìkẹrin. We are going to read verse 3. A ó ka ẹsẹ̀ ìkẹta. And when the tempter came to him, he said, If thou be the Son of God, command that this stone be made bread. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní bí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run, bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run pàṣẹ kí òkúta wọ̀nyí di àkàrà. The devil knew that Jesus was the Son of God. Èṣù mọ̀ wípé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe. He knew that he will bring salvation to the people. Ó sì mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé yóò mú ìgbàlà tọ̀ àwọn ènìyàn wá. But the devil came Ṣùgbọ́n èṣù wá wá. because he knew that is a delicate moment. Nítorí pé ó mọ̀ pé àkókò yẹn jẹ́ àkókò ewu ẹlẹgẹ́. Jesus just finished fasting 40 days and 40 nights. Jésù ṣe parí ààwẹ̀ 40 ọ̀sán àti 40 òru ni. Fire is now burning. Iná ti wá ń jó nínú rẹ̀. The Holy Ghost has endued power on him. Ẹ̀mí mímọ́ ti wá rọ̀dẹ̀dẹ̀ agbára lé ní orí. Now, he is going to the mission field Pé ó báyìí ó wá lọ sí ẹnu iṣẹ́ in ìránṣẹ́. order to fulfill his mission on earth. Láti lè parí ìlépa rẹ̀ gangan lórí ilẹ̀ ayé. That was a delicate moment. Èyí jẹ́ àkókò ẹlẹgẹ́. When he want to fulfill the desire of the Father. Nígbà tó fẹ́ mú ìpinnu àti ìfẹ́ bàbá ṣẹ. That was the time the devil came. Àkókò igan ni Sátánì tọ̀ ọ́ wá. The devil came to tempt Èṣù him. tọ̀ ọ́ wá láti wá dán ọ wò. He want to know. Ó fẹ́ mọ̀ ọ́. Are you even sure Ṣé o tẹ̀dá lójú tòótọ́? if you can even bring this salvation to the people? Tó bẹ́ pé o tẹ̀lé mú ìgbàlá yìí tọ̀ àwọn ènìyàn yìí lọ ní Now, tòótọ́. let me bring your knowledge to something. Ẹ jẹ́ kí n mú òye wa wá sí ohun kan. The Savior has come. Báyìí olùgbàlà ti wá dé. He want to give us free access to the Father. Ó fẹ́ fún wa ní àǹfààní òmìnira He tààrà sọ́dọ̀ came bàbá. with that likeness of Ó God. sì wá pẹ̀lú ìrí He Ọlọ́run bàbá came yìí. with that real image of God. Ó wá pẹ̀lú ìṣẹ̀dá Ọlọ́run tòótọ́. And devil thought, Èṣù wá rò ó. as I destroy the plan of God in the foundation of the world, Bí mo ṣe pa ìpinnu ètò Ọlọ́run jẹ́ ní ìpilẹ̀ṣẹ̀ ayé if wa. I can succeed in capturing this man, Tí mo bá tún lè yege láti tún rí ọkùnrin lẹ́yìn náà mú. and that means in thousands of years to come, then maybe the Savior will come back again. Ìyá túmọ̀ sí pé bóyá ẹgbẹgbẹ̀rún ọdún tó tún bọ̀ wá olùgbàlà mìíràn àti wá wá. The devil came in a delicate moment. Sátánì wá sọ̀dọ̀ Jésù ní àkókò ẹlẹgẹ́. When Jesus was about to go fully into the ministry, Nígbà tí Jésù fẹ́rẹ̀ lọ ní ẹ̀kúnrẹ́rẹ́ sínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. I want you to understand something. Mo fẹ́ kí òun kàn kí o yí ọ dájú. The time we are, Àkókò tí a wà yìí. it is a delicate moment. Ó jẹ́ àkókò ẹlẹgẹ́. This is the time that you must not joke with your life. Àkókò yìí jẹ́ àkókò tí o gbọ́dọ̀ fi gba ayé rẹ ṣeré. This is the time that you must not joke with your salvation. Àkókò yìí jẹ́ àkókò tí o gbọ́dọ̀ fi ìgbàlà rẹ This ṣeré. is the time you must know the worth of your soul. Àkókò yìí ló gbọ́dọ̀ mọ iyebíye ọkàn rẹ bó ti ṣe tó. Because we are in a delicate time and we are in a delicate moment. Nítorí pé a wà ní ìgbà àti àkókò ẹlẹgẹ́. Every part of the scripture is now unleashed to us. Gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan ẹsẹ̀ kọ̀ọ̀kan Bíbélì bẹ́ẹ̀ láti wá fi hàn wá kedere. And this is most terrible time that every child of God must be watchful. Àkókò búburú tó burú jẹ́ èyí sì ni a wà yìí tí gbogbo ọmọ Ọlọ́run gbọ́dọ̀ kíyèsára máa ṣọ́ra. This is a time that every child of God must be aware concerning the temptation of the amusement of this time. Àkókò yìí ni gbogbo ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ̀ nípa ìdánwò ohun àgbà tí a fẹ́ ayé àkókò yìí. If devil could tempt our Lord Jesus Christ, Ǹjẹ́ bí Sátánì bá lè dán Olúwa wa Jésù Kristi wò? if he could tell Job, Bí ó bá lè sọ fún Jóòbù. I mean, if he could tell God, Bí ó bá lè sọ fún Ọlọ́run. I will pull this man down Ọkùnrin ń wò máa rí dẹ́gbẹ́ gbogbo he palẹ̀. will curse you to your A face. sì bú ọ àní títí kan iye ojú rẹ̀. How much more are we? Ǹjẹ́ mélòó mélòó wá ní àwa? You have to understand Eléyìí gbọ́dọ̀ yí ọ dájú. that the devil is more hunting for your soul than never before. Pé Sátánì ń dọdẹ ọkàn rẹ ju àtẹ̀tẹ̀yìnwá lọ. You have to understand. Ó gbọ́dọ̀ yí ọ. If he could get Judas Iscariot, Bí ó bá lè rí Judas Iscariot mú. despite that he ate together in the same plate with Jesus Christ, Pẹ̀lú bó ti ṣe jẹun papọ̀ nínú àwo tábìlì kan náà pẹ̀lú Jésù. how much more are you? Mélòó mélòó wá ní ìwọ? If he could cut Demas, Bí ó bá lè rí Démà mú. that worked so much with Paul, Ẹni tó ṣiṣẹ́ kárakára pẹ̀lú he has àpọ́sítélì Pọ́ọ̀lù. done wonders, even performed miracles. Ṣiṣẹ́
ṣiṣẹ́ ìyanu àní ó ti ṣiṣẹ́ àmì pẹ̀lú. He is a great reformer in the history. Ó jẹ́ olùyí ènìyàn padà nínú àwọn ìtọ́mọ́nìgbàgbé. If the devil could cut him, Jẹ̀bi Sátánì bá lè rí i mú. how much more are you? Mélòó wá ní ìwọ? There is something I want you to know. Ohun kan bẹ tí mo fẹ́ kí o mọ̀. This delicate time, Àkókò ẹlẹgẹ́ yìí. devil has sent out billions of demons. Èṣù ti rán ẹgbẹẹgbẹ̀rún àwọn ẹ̀mí èṣù jáde. He has sent out billions of demons. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òkùnkùn ló ti rán dà sí orílẹ̀ ayé. And some they have entered into the church. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ wọn sì ti wọnú ìjọ lọ. Some they have entered the street. Ọ̀pọ̀ ti lọ sí àwọn òpópónà káàkiri. They have entered different family. Onírúurú ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ti wọ̀ lọ. Because they understood Nítorí pé ó yé wọn dájú. that the time is Pé short. àkókò kúrú ó kúrú jọjọ. But we believers, Ṣùgbọ́n àwọn onígbàgbọ́. we are blind to the shortness of time. Ojú wa di ó sì fọ́ bí àkókò ṣe kúrú tó. But the devil, Ṣùgbọ́n èṣù. the devil, Sátánì. he knew that the time is short. Ó mọ̀ pé àkókò kúkúrú ni a wà. Assuming that your eyes is open to the shortness of time, Ìbáṣe pé ojú tiwọn pẹ̀lú wọn là kedere sí bí àkókò ṣe jẹ́ you ráńpẹ́ will tó. have walked. O bá ti You ṣọ́nà. will have tried. O bá ti tiraka. You will have done all you could do O bá ti ṣe ohun gbogbo wọn tí o lè ṣe. to work out your salvation with fear and trembling. Láti mú ìgbàlà wá sí gbangba ní kedere pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. To seek for the sanctification of your heart if you have none. Àní tí o ní ìgbàlà ìsọdimímọ́ ọkàn láti lè àwárí ìsọdimímọ́ ọkàn yìí tí o kò bá nínú ayé To rẹ. pray for baptism of the Holy Ghost if you have none. Láti gbàdúrà fún ìbátisí ẹ̀mí mímọ́ tí o kò bá ní. Many believers today, Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lónìí. they are victim of the trap of the devil. Wọ́n jẹ́ ohun ìjẹ ẹran ìjẹ sí àwọn pàkúté pápẹ́ They Sátánì. are victim of the temptation of the devil. Wọ́n jẹ́ ohun ìjẹ sí àwọn ìdánwò Sátánì. And now they are already addicted to the bait of sin. Jẹ́ní báyìí wọ́n ti wá di ẹni tó jẹ́ oníwà bárakú sínú ọ̀gbun ẹ̀ṣẹ̀. And they have prayed and prayed and prayed and prayed and prayed and prayed, and they didn't see themselves coming out from that sin. Wọ́n sì ti gbàdúrà síbẹ̀ wọn kò rí wípé àwọn ò tún jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Let me tell you something. Jẹ́ kí n sọ ohun kan fún ọ. This Christian journey, Ìrìn àjò Kírísítẹ́nì yìí it is not how you roll word from the beginning. kì í ṣe bí ó ti ṣe sáré dára tó ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. We know so many people A mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. that from the beginning Jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. they ran Wọ́n well, sáré dáradára. but along the Wọ́n ní way ojú ọ̀nà wọn. they stumbled. Wọ́n gbókìtì yí I kata. pray for you Mo gbàdúrà fún ọ. in the name that is above every other Èyí ní name. orúkọ tó ju gbogbo orúkọ lọ. The Lord will raise you up. Olúwa yóò gbé ọ dìde. I said the Lord will raise you Ó ní up. Olúwa yóò gbé ọ dìde. The Lord will raise you up. Olúwa yóò gbé ọ dìde. You have to understand something. Eléyìí gbọ́dọ̀ yé ọkùnrin gbọ́dọ̀ yọ. That there is difference between temptation and trials. Pé ìyàtọ̀ ń bẹ láàrin ìdánwò àti ìlàkọjá ìpèníjà. There is difference between temptation and trial. Ìyàtọ̀ ń bẹ láàrin ìdánwò àti ohun tí ènìyàn ń là kọjá. What is the meaning of temptation? Kí ni ìtumọ̀ ìdánwò gan? Temptation Ìdánwò. is when you are persuaded, Òun ni nígbà tí a bá fipá mọ̀ tí you are ọgbọ̀ngbọ̀n. pushed, À ń tì ọ́ gbọ̀ngbọ̀n. you are Àní seduced pé a tàn ọ́ jẹ. to do things that is against the will of God. Láti ṣe ohun wọn tó lòdì sí ìfẹ́ àti ọ̀rọ̀ Ọlọ́run. God can never tempt his children with sin. Ọlọ́run kò ní jẹ́ dán àwọn ọmọ rẹ̀ wò pẹ̀lú ẹ̀ṣẹ̀. God does not tempt his children with sin. Ọlọ́run kì í fi ẹ̀ṣẹ̀ dán àwọn ọmọ rẹ̀ wò. God only tried his children. Ọlọ́run kò máa ń mú kí ó máa ń mú àwọn ọmọ ẹ̀ ní ọkàn le. What is the meaning of trial? Kí ni ìtumọ̀ ìlàkọjá? Trial is that Ìlàkọjá ni pé you want to try something. o fẹ́ gbìyànjú ohun kan. If that thing is genuine, Bóyá nǹkan ìjẹ́ ojúlówó. if that thing is real, Bóyá nǹkan ìtẹ̀ jẹ́ ojúlówó. if that thing is original, Àbí nǹkan ìjẹ́ èyí tí ó jẹ́ ojúlówó when rẹ̀. the Lord has planted something into the life of Job, Nígbà tí Olúwa ti mú ohun kan tó jẹ́ ayé Jóòbù. the Lord himself told the devil, Ọlọ́run fúnra rẹ̀ ó sọ fún go Sátánì and try him. lọ gbìyànjú rẹ̀ wò. Why? Kí ló fà á? The Lord want to try Olúwa ó fẹ́ dán an wò. what he just deposited into the life of Job. Ó fẹ́ gbìyànjú rẹ̀ wò ohun náà tó ti fi sínú ayé Go Jóòbù. and try my work in the life of Lọ Job. gbìyànjú iṣẹ́ mi wò nínú ayé I Jóòbù. will tell you that he is a faithful man. Màá wá sọ fún ọ pé ọkùnrin olóòótọ́ ní í ṣe. I pray for you Mo gbàdúrà fún ọ in náà. the name that is above every other
name. Ní orúkọ èyí tí ó ju gbogbo orúkọ lọ. Every temptation that always capture you, Gbogbo ìdánwò tó máa fi gbogbo ògbà mú ọ ní ìgbèkùn. starting from this moment, Bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. you will live above them. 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 In the name of Jesus. Ní orúkọ Jésù. Some people thought Àwọn kan rò ó. temptation come from God. Ìdánwò a máa ti ọ̀dọ̀ Ọlọ́run And wá. they said, Wọ́n wí pé Lord, Olúwa. why do you allow me to Kí lie? ló fà á tó fàyè gbà mí láti Why parọ́? do you allow me to Kí fall? ló fà á tó jẹ́ kí n lè Why, ṣubú? why do you allow me to Kí ló fà á fornicate? tó jẹ́ kí n ṣàgbèrè? Why do you allow me to Kí ló masturbate? fà á tó jẹ́ kí n bára mi lò? Why do you allow me to Kí ló fight? fà á tó jẹ́ kí n jà? Why do you allow me to do this? Why do you allow me to do Kí that? nìdí tó fi jẹ́ kí n ṣe lè ṣe tọ̀hún? Just like Adam. Bí Ádámù. Why do you have to eat that fruit? Kí ni ìrèdí tó ní láti fi jẹ èso yẹn? Have I not told you not to eat it? Ǹjẹ́ n kò ti wí fún ọ pé kí o má ṣe jẹ bí? God, Ọlọ́run, it is not my fault. ẹjọ́ mi kọ́. It is the woman that you give me. Bí kò ṣe obìnrin tí o fi fún mi. It is this, it is this, it is that. Eléyìí ni tọ̀hún ni àní eléyìí Some ni. of us, Ọ̀pọ̀lọpọ̀ wa. when we are fall into temptation, Nígbà tí a bá ṣubú sínú ìdánwò. we put the blame on God. A máa kó gbogbo Ọlọ́run ní orí. It is the woman that you gave me. Obìnrin tí o fi fún mi ni. If not so, I would not have fall. Ìbẹ́ bá ṣe bẹ́ẹ̀ ni ìbá má ṣubú. The first blame God. Ó kọ́kọ́ dá Ọlọ́run lẹ́bi. Why do you have to give me this woman? Kí nìdí gan-an tó ní láti fún mi ní obìnrin yìí? Because if you don't give me this woman, I will not fall. Nítorí pé tí o bá fún mi ní obìnrin yìí ni n kò ní ṣubú. And number two, Ẹlẹ́kejì. he blamed the woman. Ó dá obìnrin náà ní ẹ̀bi. Woman, Obìnrin. assuming that you are not here, Ìbá pé òsì níbí báyìí ni. I would not have fall. Mi ìbá má ṣubú. That is the problem of so many Christians today. Èyí ni ìṣòro ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì And lónìí. because of this, Nítorí ìdí èyí. instead of them to discover Èyí themselves jẹ́ kí wọ́n wádìí ara wọn kán ṣàwárí ara and wọn. lament for their Kí wọ́n sin sì kérora sọkún fún and ẹ̀ṣẹ̀ pray wọn. for their Kí wọ́n sin, sì sunkún fún ẹ̀ṣẹ̀ wọn. but yet Kò sí. they put the blame away, Wọ́n gbé ìdálẹ́bi, wọ́n gbé they jù sẹ́gbẹ̀ẹ́. push it away, Wọ́n gbé jù sí ẹ̀gbẹ́. and put it on God. Wọ́n wá gbé sí Ọlọ́run lórí. A woman, Obìnrin. why do you have to do that? Kí wọ́n nìdí tó fi ní láti ṣe bẹ́ẹ̀? Instead of her to say, I'm sorry, Lord. Èyí jẹ́ pé ní kó Olúwa má mà bínú. It is the serpent. Ejò ní o. Most of us, Ọ̀pọ̀lọpọ̀ wa. after falling into temptation, Lẹ́yìn tá a ṣubú sínú ìdánwò. we put the blame on the devil. Àwa máa kó ìdálẹ́bi sí Sátánì lórí. Is it the devil that removed your clothes? Ṣé Sátánì ló bọ́ aṣọ ní ara When rẹ̀ you bí? went to commit immorality, Nígbà tí ó lọ ṣe fẹ́kúfẹ̀ẹ́ ara it is àgbèrè. the devil that opened your button. Èṣù ṣé òun ló wá bọ́ aṣọ ní àgọ́ ara rẹ̀? It is the devil that put you into vehicle and said, go and meet the person. Èṣù ló tiẹ̀ gbọ̀ngbọ̀n sínú ọkọ̀ tó ní pé ẹ̀yà lọ bá nìtọ̀hún ní ilé. It will be very, very, very great Ó máa jẹ́ ohun tó ní agbára púpọ̀. when so many Christians Nígbà tí ọ̀pọ̀ Kírísítẹ́nì we discover wọ́n máa ṣàwárí that after that they have arrived in hell, pé lẹ́yìn tó bá ti gún àsọ̀rùn àpáàdì. devil will tell them, Èṣù á wí fún wọn. when you were on earth, Nígbà tó wà nínú ayé, you lied so much against me. ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń parọ́ lòdì sí mi. Devil does not have power over your will, Èṣù ò ní agbára lórí ìfẹ́ ọkàn rẹ. but you can surrender your will to the hands of the devil. Ṣùgbọ́n ìfẹ́ ọkàn rẹ o lè jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún Sátánì. So devil will never come Torí náà èṣù kì yóò wá to tempt you láti wá dán ọ wò. until when you cease from existing. Bí kò ṣe wípé ó dá a lẹ́kun. Do you know what I mean by that? Ǹjẹ́ ohun tí mo sọ yé wa? He will come time after time. A máa wá ní ṣísẹ̀ntẹ̀lé. The day he will give up, Ní ọjọ́ tí o bá máa fìdí rẹmi. the day he will give up, Ọjọ́ tí o bá máa fìdí rẹmi. that is when you have A died. jẹ́ pé ìgbà yẹn gọ́gọ́gọ́ ló ti kú kúrò nínú ayé. Then if you miss his trap, Tí o bá wá pàdánù àpáńpẹ́ rẹ̀. he will say, I lose him. A wá wípé mo pàdánù rẹ̀. I lose her. Mo pàdánù obìnrin yẹn. Let me focus on another person. Jẹ́ pa ẹlòmíràn. You have to understand Eléyìí gbọ́dọ̀ yí ọ that the devil pé Sátánì never slumber kì í tògbé because he want to get you. nítorí pé ó fẹ́ rí ọ mú. But I pray, Ṣùgbọ́n mo gbàdúrà as surely as the Almighty God bí lives, Ọlọ́run alágbá ti ń bẹ láàyè. in the name that is above every other Ní name, orúkọ èyí tó ju gbogbo orúkọ lọ. the devil will never rejoice over you. Sátánì ò ní yọ ayọ̀ ṣẹ́gun lórí rẹ. Devil mostly come Sátánì máa ń gbogbo ògbà. when a believer just receive a fresh fire from Nígbà God. tó nígbàgbọ́ bá ṣe gba iná ọ̀tun lọ́wọ́ Ọlọ́run. Jesus just finished fasting.
Jésù ṣe parí àwẹ̀ àtàdúrà ni. Fresh fire. Iná ọ̀tun. Heat fire. Iná tó ní agbára. And he came. Ó wá tọ̀ ọ́ wá. I know you have received power. Mo mọ̀ wípé o ti gba agbára. If you be the son of God, Òwe tó bá jẹ́ ọmọ why Ọlọ́run. can't you do this? Kí wọ́n lè pàtó lè ṣe Why lé. can't you do this? Kí pàtó lè ṣe tọ̀hún. Of course, I am a child of God. Nítòótọ́ ṣáà ni ọmọ Ọlọ́run ni mo jẹ́. Of course, I have the power to do that. Bẹ́ẹ̀ ni tọ́ mo ní agbára láti ṣe But you bẹ́ẹ̀. are devil. Bẹ́ẹ̀ ṣù ni ìwọ. How will I surrender to your will? Báwo ni wọ́n ṣe jọ̀wọ́ ara mi sílẹ̀ fún ìfẹ́ rẹ? I pray that will always be our response Mo gbàdúrà pé èyí yóò máa jẹ́ ìdáhùn tàwa to náà. every temptation of the devil in Jesus' Gbogbo name. ìdánwò Sátánì lórúkọ Look, Jésù. a man went to mountain Ọkùnrin kan lọ sí orí òkè. fasting Ó lọ gbààwẹ̀. and he prayed for power. Ó wá gbàdúrà fún agbára. Lord, I need power. Olúwa mo nílò agbára. Let your power come upon me. Jẹ́ kí agbára rẹ bà lé mi lórí. And after prayer, Lẹ́yìn àdúrà, he was hungry. ebi wá ń pa á. So he was walking in the midst of coconut tree. Ó wá ń rìn láàrin àwọn igi àgbọn. And a voice said, Ohùn kan wá wípé, do you know that you just received power? ǹjẹ́ o mọ̀ wípé o ṣe gba agbára kọ̀tún kan ni? If truly you have received power, Bẹ́ẹ̀ pé ní tòótọ́ ló ti gba agbára náà. tell this coconut to fall down. Sọ fún àgbọn òkè yìí pé kó ré bọ́ wálẹ̀. It will obey you. A sì gbọ́ràn sí ọ lẹ́nu. And the person looked at himself. Onítàn wá bójú wo ara rẹ̀. Is it true? Therefore, I rebuke him. Ṣé ní tòótọ́ ni Sátánì mo bá ọ wí? When you just receive a fresh fire from God, Nígbà tó bá ṣe gba iná ọ̀tún lọ́wọ́ Ọlọ́run. the devil will come Èṣù máa tọ̀ ọ́ wá in order to quench the fire. láti lè pa iná náà nínú rẹ. You know, a man went to ask for power. Ọkùnrin kan lọ béèrè fún agbára. He has prayed and prayed and prayed and prayed. Ó ti gbàdúrà gbàdúrà gbàdúrà. He prayed and prayed and prayed and prayed. Ó gbàdúrà kíkankíkan. And there was assurance Àrídájú wá ń bẹ that he was just endued with power. wípé aṣèrò agbára lé lórí ni. Then on his way home, Ní ojú ọ̀nà rẹ̀ sí ilé as he was going, bí ó ti ṣe ń lọ. and the one of a little boy passed by. Ọmọkùnrin kékeré kan ó wá kọjá. The demon has entered the boy, Ẹ̀mí èṣù ti wọnú ọmọ yẹn. and the boy refused to greet him. Ọmọ yẹn wá kọ̀ láti. And he called him. Ó wá pe ọmọ náà. You see me, you cannot greet me. Orí mi ò dẹ̀ lè kí mi. Even if you don't see me at all, Tó o bá tẹ̀ rí mi rárá. am I the mate of your father? Ṣé ẹgbẹ́ bàbá rẹ ni mo jẹ́ ni? Immediately, Lójú kan náà, something disappeared from his body. ohun kan jáde kúrò lágọ̀ọ́ ara rẹ̀. The tempter will always come Adọ́niwò yóò máa fi gbogbo gbà wá. when God is about to give you tangible things. Nígbà tí Ọlọ́run fẹ́rẹ̀ bá fún ọ tó bá fẹ́rẹ̀ fún ọ ní ohun kan tó jẹ́ iyebíye. In order to be a blockade to that tangible thing. Ṣùgbọ́n fún òun láti wá jẹ́ ohun ìdíwọ́ ìdènà sí ohun iyebíye There náà. are so many people Ọ̀pọ̀ ènìyàn ló ń bẹ that they have prayed a prevailing prayer tí wọ́n ti gba àwọn àdúrà àjàṣẹ́gun in a place of prayer. ní ibi ilẹ̀ àdúrà. But when getting home, Ṣùgbọ́n nígbà tí wọ́n bá dé ilé, somebody will provoke them ẹnìkan dánú bí and they wọn. will get angry. Wọ́n á sì bínú. And immediately Lójú kan náà, they will lose the testimony. wọ́n pàdánù ẹ̀rí wọn. And they will thought God never answered my Wọ́n prayer. wá rò ó pé Ọlọ́run ò dáhùn àdúrà mi. I pray that today, Mo gbàdúrà pé lónìí today, yé, we will overcome every temptation. a ó borí gbogbo ìdánwò. I said we will overcome every temptation. A ó borí gbogbo In the ìdánwò. name of Jesus. Lórúkọ Jésù. Let's consider 3 points before we pray. Ẹ já wo kókó mẹ́ta kí a tó gba àdúrà. The first point, Kókó kìíní, overcoming temptation. bíborí ìdánwò. Overcoming temptation. Bíborí ìdánwò. Overcoming temptation. Bíborí ìdánwò. Number 2, Ẹlẹ́ẹ̀kejì, overcoming trials. bíborí ìlàkọjá. Overcoming trials. Bíborí ìlàkọjá. Overcoming trials. Bíborí ìlàkọjá. And number 3, Ẹlẹ́ẹ̀kẹta, the great reward èrè ńlá ni for the pilgrim that overcome. fún àwọn arìnrìnàjò àti àtìpó tí ó borí. The great reward Èrè ńlá ni for the pilgrim that fún overcome. àwọn arìnrìnàjò tí ó borí. The great reward Èrè ńlá ni for the pilgrim that fún overcome. àwọn arìnrìnàjò tí ó borí. What is point number 1? Kí ni kókó ẹlẹ́ẹ̀kínní? Can you say it loud and loud Tí o and lè loud? sọ ọ́ lówòkè dáradára. I can't hear your Mi voice. ò gbọ́ ohùn rẹ̀. Overcoming temptation. Bíborí ìdánwò. Now, in that book of Matthew chapter 4, Nínú ìwé Mátíù orí ìkẹrin, we are going to read verse 2. máa ka ẹsẹ̀ kejì. And when he had fasted 40 days and 40 nights, he was afterward and hungered. Tí ó sì ti gbàwẹ̀ ní ogójì ọ̀sán àti ogójì òru, lẹ́yìn náà ni ebi ń pa á. Now,
báyìí. Have you opened your Bible? Ṣé ìwọ náà ti ṣí Bíbélì rẹ sí? I want you to mark that place. Kí o fa ìlà sí ibẹ̀ yẹn. Underline hungered. Fàlà sí abẹ́ ebi ń pa. Hungered. Ebi ń pa. Ọ̀rọ̀ tí ó kẹ́yìn níbẹ̀. Reason why I told you to underline it. Èrèdí tí mo fi ní pé kò fagi sí abẹ́ rẹ̀. Devil knew that Jesus was angry. Èṣù mọ̀ wípé ebi ń pa Jésù Olúwa. He came when he was hungry. Ó tọ̀ wá nígbà tí ebi ń pa. He knew that he need food. Ó mọ̀ wípé ó nílò oúnjẹ ní àkókò yẹn. And he cannot tempt him with any other thing. Kò sì lè fi ohun mìíràn dán Jésù wò. Since he is so much hungry. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ebi ń pa kíkankíkan. And you know, if I tell him, since he just received prayer from God, and I tell him to turn this thing to bread, he will surely do that. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ó ṣẹ̀gbàgbà lọ́dọ̀ Ọlọ́run ni, tí bá wí pé kó sọ nǹkan di àkàrà yóò ṣe é dandan. Now, I want you to mark this thing. Mo fẹ́ kí o padà sí abẹ́ yìí. Number one, Àkọ́kọ́, the tempter came adọ́niwò tọ̀ wá. when Jesus was hungry. Adọ́niwò wá nígbà tí ebi ń pa Jésù. The tempter came Adọ́niwò wá when Jesus was hungry. nígbà tí ebi ń pa Jésù. And number two, Ẹlẹ́kejì. when Jesus was just endued with power. Nígbà tí a ṣẹ̀ṣẹ̀ fi agbára lé Jésù Kristi Olúwa lọ́wọ́. When Jesus was just endued with power. Nígbà tá a ṣe rọ̀dẹ̀dẹ̀ agbára ńlá lé Jésù lórí. Now, let me tell you something. Ẹ jẹ́ sọ nǹkan fún wa. As far that you can never attract a dog with dog meat. Níwọ̀n ìgbà tí o kò lè fa ojú ajá sí ara ẹran ajá. That is, you cook the meat, I mean the body or the meat of the dog. Ìyẹn túmọ̀ sí pé o ṣe ẹran ajá gangan. And you give it out to the dog. O wá fi fún ajá. As long that you can never tempt him with that. Níwọ̀n ìgbà tí o lè fi èyí dánwò rárá. Likewise the devil. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Sátánì. Devil will never tempt you with anything that cannot get you. Èṣù ò lè fi ohunkóhun dánwò tí kò lè rí ọ mú. Devil will never tempt you with a particular sin. Èṣù kò ní fi ẹ̀ṣẹ̀ kan pàtó dánwò. If he didn't see the maybe little quantity of the love of that sin in your life. Bí kò bá rí díẹ̀ kéréje ìfẹ́ ẹ̀ṣẹ̀ ọ̀hún nínú ayé rẹ. So temptation does not come from God. Nítorí náà ìdánwò kì í ti ọ̀dọ̀ Ọlọ́run wá. So, because I told you, God can never tempt his children to sin. Nítorí pé mo wí fún yín ṣáájú pé Ọlọ́run kò lè dán àwọn ọmọ rẹ̀ wò láti dá ẹ̀ṣẹ̀. But temptation comes from the devil. Ṣùgbọ́n ìdánwò máa ń ti ọ̀dọ̀ èṣù wá. And it always comes with this proportion. Ó sì máa ń wá pẹ̀lú ìpinnu yìí. Every temptation is a question. Gbogbo ìdánwò ó jẹ́ ìbéèrè. Tell the person beside you. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Every temptation is a question. Gbogbo ìdánwò ni ìbéèrè. I can't hear your voice loud and Yóò clear. gbọ́ òun rẹ dáradára. Gbogbo ìdánwò ni ìbéèrè. When devil come Nígbà tí èṣù bá wá. to commit a particular sin, Pé kí o dá ẹ̀ṣẹ̀ kan pàtó. he is asking you a question. Ó ń bi ẹ́ ní ìbéèrè ni. Agree with me to rebel against God? Fi ohùn ṣọ̀kan pẹ̀lú mi kí a ṣe ìṣọ̀tẹ̀ lòdì sí Ọlọ́run. Ǹjẹ́ o lè fohùn ṣọ̀kan pẹ̀lú mi ká ṣe ìṣọ̀tẹ̀ sí Ọlọ́run? And if you heed to that sin, Ǹjẹ́ tí o bá wá tẹ́tí gbọ́ ẹ̀ṣẹ̀ náà? you are telling him, I agree to rebel with you against God. O ti fi èsì fún ni ẹ wípé mo gbà sí ọ lẹ́nu pé kí a jọ ṣe ìṣọ̀tẹ̀ sí Ọlọ́run. Agree with me that the death of Jesus is nothing? Ǹjẹ́ o lè fi ohùn ṣọ̀kan pẹ̀lú mi pé ikú Jésù kò jámọ́ kankan? And you committing that sin, indirectly you are saying, yes, the death of Jesus is nothing. Ní òdì kejì ẹ̀wẹ̀, tó bá wá dá ẹ̀ṣẹ̀ ọ̀hún, ó sọ fún Jésù pé nítòótọ́ bẹ́ẹ̀ mà ní Sátánì ikú Jésù kò jámọ́ kankan. The only answer, Ìdáhùn hóró ẹyọ kan ṣo péré ibẹ̀. the only one answer Ìdáhùn hóró ẹyọ kan ti bẹ níbẹ̀. to every question, Sí gbogbo ìbéèrè ni. I mean this temptation, Àní àwọn ìdánwò wọ̀nyí tá à ń sọ. is resisting or rebuking. Òun ni dídojú ìjà kọ́ àbí
bíbá wí. Or running. Àbí fífẹsẹ̀fẹ́. There are some sin. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà. You must not resist it. O gbọ́dọ̀ dojú ìjà kọ. You have to run. O gbọ́dọ̀ fẹ́rẹ́gẹ́ ni. You just have to run. Ohun tó ní láti ṣe ni pé kò Because sá. if you don't run, Nítorí pé bí o kò bá sá, you will be in danger. o lè wà ní ìjàmbá. A man Ọkùnrin kan, was inside the room ó ń bẹ nínú yàrá. and something happened. Ohun kan wá ṣẹlẹ̀. And there was a particular woman in the house. Obìnrin kan wà nínú yàrá kan. And this brother is a Christian. Arákùnrin ọ̀hún yìí ó sì jẹ́ onígbàgbọ́. And this lady entered the room, Obìnrin yìí wá wọnú yàrá rẹ̀ lọ. naked herself, Ó túra rẹ̀ sí hòhò. and hugged the man. Ó sì gbá ọkùnrin mú, ó gbá a mọ́ra. If you are the one, what will you do? Bí ó bá jẹ́ pé ìwọ ni, kí ni ohun tó ó ṣe? What will you do? Kí ló máa ṣe tó bá jẹ́ ìwọ ni? They said, Wà wí pé and she said, if you shout, obìnrin yẹn wá wí pé tí o bá pariwo, if you shout, tí o bá pariwo, I will cry. mo máa pariwo, màá sunkún. That you come and you want to rape me. Wí pé o wá bá mi, o sì fẹ́ bá mi sùn. That in fact you are the one that removed my clothes. Pé kódà ìwọ gan ló tẹ̀ bọ́ aṣọ ní ara mi. But if you agree with me Ṣùgbọ́n tí o bá gbà sí mi lẹ́nu, to break the heart of God, pé ká bà Ọlọ́run ní ọkàn jẹ́. to defy the temple of Holy Ghost, Tí a bà tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ jẹ́. to cause blemish on your body, Láti fa ìdìbàjẹ́ sára rẹ. to wound your joy and assurance of heaven, Láti fa ọgbẹ́ sí ayọ̀ àti ìdánilójú ọ̀jọba to Ọlọ́run rẹ. remove your name from the book of Pé life, ká parúkọ rẹ kúrò nínú ìwé ìyè. I will tell anybody. Mi ò ní sọ fún ẹnikẹ́ni. And the man looked into her face Ọkùnrin wá wo ojú rẹ̀. and raised up his hand Ó wá gbé ọwọ́ rẹ̀ sókè. and slapped him. Ó sì gbá a ní etí. And the woman fainted Obìnrin ó sì dákú. and he ran away. Ó wá sá lọ. So there are some sin, Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ. there are some temptation Àwọn ìdánwò kan wà. that you don't need to be a gentleman. Jẹ́ pé o ò ní láti jẹ́ ọkùnrin jẹ̀lẹ́ńkẹ́. You have to heart. O ò gbọ́dọ̀ jẹ́ sùmẹ̀sùmẹ̀. O ò gbọ́dọ̀ gbé nǹkan sójú When ṣe. it comes to temptation, Tó bá dorí ìdánwò dé. if you are dull, Tí o bá ń ṣe sùmẹ̀sùmẹ̀. the devil will get you and make and on behalf of you, he will glory against the church and God. Sátánì ó máa rí ọmú. Àti ní pé nítorí rẹ̀, á ṣògo gbéraga lòdì sí ìjọ àti sí Ọlọ́run. So the greatest mistake Torí náà, àṣìṣe ńlá tí ń bẹ that níbẹ̀. our first father make, Tí bàbá ńlá wa àkọ́kọ́ dá. the first mother, Àti ìyá wa is àkọ́kọ́. that she was communicating with the devil. Òun ni pé ó ń jíròrò papọ̀ pẹ̀lú Sátánì. And when devil is tempting you to sin, Nígbà tí Sátánì ń dánwò láti dá ẹ̀ṣẹ̀. instead of you to rebuke, Èyí tí ó yẹ kí o bá a wí. to resist, Àbí kó dojú ìjà or to kọ. run, Àbí kó sá. and you are communicating with him, Ó wá ń bá ń jíròrò papọ̀, ń bá sọ̀rọ̀ papọ̀. the devil will begin to lower the strengthening of God concerning that sin. Ọ̀rọ̀ ìmúnípa Ọlọ́run nípa ẹ̀ṣẹ̀ yìí. Ìṣàbẹ̀rẹ̀ sí máa jẹ́ kí ó máa pa ẹnumọ́ díẹ̀díẹ̀ nínú rẹ̀. And the fourth you have to know about temptation. Ohun àkọ́kọ́ tó wá ní láti mọ̀ nípa ìdánwò. You falling into temptation, automatically and immediately you are separated from God. Ṣíṣubú rẹ sínú ìdánwò túmọ̀ sí pé a ti yà ọ́ nípa kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. So, once you fall into temptation Torí náà ní kété tí o bá ṣubú sínú ìdánwò in the spirit realm, nínú ẹ̀mí, let me put this. There is a wall that will come between you and God immediately. ògiri ìkèlé kan ń bẹ tí yóò wá sáàárín ìwọ àti Ọlọ́run lójú kan náà. I pray for you. Mo gbàdúrà fún yín Any temptation that you have fallen into it pé ìdánwò kí ìdánwò tó ti ṣubú sínú rẹ̀, that has affected you badly, èyí tó ti pa ọ́ lára búburú. the Lord will deliver you today. Olúwa yóò gbà ọ́ là I lónìí. said the Lord will deliver you Mo today. ní Olúwa yóò gbà ọ́ là lónìí. So the fourth you have to know, Òtítọ́ tó ní láti mọ̀ to be tempted is not a sin, pé kí a dánwò kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá. but to fall into temptation is a sin. Ṣùgbọ́n ṣíṣubú rẹ̀ sínú ẹ̀ṣẹ̀ òun ni ẹ̀ṣẹ̀, sínú ìdánwò ní ẹ̀ṣẹ̀. So when you are tempted with sin, Nígbà tí a bá fi ẹ̀ṣẹ̀ dánwò, some people said even when you are tempted with sin, you are going to hell. àwọn kan tẹ̀ wípé tá a bá fẹ̀ṣẹ̀ dánwò ọ̀run àpáàdé ló ń lọ. But Ṣùgbọ́n
When you are tempted with sin, nígbà tá a bá fẹ̀ṣẹ̀ dán wò, and you fall into that sin, ó wá ṣubú sínú ẹ̀ṣẹ̀ you náà, will go to hell. ọ̀run àpáàdé ló bá lọ. But when you are tempted with sin, ṣùgbọ́n tí a bá fẹ̀ṣẹ̀ dán wò, but you never fall tí ó wá ṣubú into that sin, sínú ẹ̀ṣẹ̀ you náà, will get to heaven. wà á dé ìjọba ọ̀run. Let me tell you this story. Jẹ́ kí n sọ ìtàn yìí fún ọ. There was a man. Ọkùnrin kan ń bẹ. This man was a Christian. Ṣé onígbàgbọ́? Himself and the wife, they were looking for child. Òun fúnra rẹ̀ àtaya rẹ̀ wọ́n ń wá ọmọ. They have prayed and prayed and prayed and prayed. Wọ́n ti gbàdúrà lórí rẹ̀. And yet nothing happened. Síbẹ̀ ohunkóhun kò ṣẹlẹ̀. And different advice begin to come from different angles. Onírúurú ìmọ̀ràn bẹ̀ sí máa wá láti igun kọ̀ọ̀kan káàkiri. Well, let's do this. Let's do this. Let's do this. Ẹ jẹ́ ká ṣe eléyìí, ẹ jẹ́ ká wágbọ́n eléyìí ṣe. And somebody told him, Ọkùnrin kan ẹnìkan wá wí fún. but I thought you said your God is a merciful God. Ṣùgbọ́n mo lérò pé o sọ pé Ọlọ́run rẹ aláàánú ló ń ṣe. Yes, he's a merciful God. Bẹ́ẹ̀ aláàánú. When you were preaching to me, I thought you said that God is so kindful, full of love. Nígbà tí òun wàásù fún mi, mo lérò pé o sọ wípé Ọlọ́run ẹ kún fún ìfẹ́ àti ìyọ́nú. And you also said that no matter the sin I have committed, that God is faithful, he will forgive. Ó sì sọ wípé kò sí ẹ̀ṣẹ̀ tí mo lè ti dá. Olóòótọ́ ni Ọlọ́run yẹn yóò dáríjì. My friend, Ọ̀rẹ́ mi, I want to ask you a question. mo wá fẹ́ bi ọ́ ní ìbéèrè kan. If you die, Tí o bá kú, who will bury you? ta ló máa sin ọ́? Instead of him to rebuke immediately, Èyí tí ẹ kí ọkùnrin yìí kí ó bá wí lójú kan náà. he began to think, Ó bẹ̀ sí máa ronú. of course, if I die before my wife will bury me. Nítòótọ́ tí n bá kú ṣáájú aya mi, ìyàwó mi yóò sin mí. Where do you heard that before? Níbo ló ti gbẹ́ lè rí tẹ́lẹ̀? So you will not have any children that will put a swell on your grave? Ìyẹn túmọ̀ sí pé òní náà ọmọ kan tó máa bu iyẹ̀pẹ̀ fẹ́rúfẹ́rú fórí ìsàkú rẹ. I will advise you. Màá gbà ọ́ níyànjú. Get a lady in the village. Ní ọmọ obìnrin kan ní abúlé. And then after having children, Lẹ́yìn tẹ́ bá sì ti ní ọmọ. maybe 2 or 3, Bóyá méjì àbí mẹ́ta. then you will go and meet your wife and you will tell, I'm sorry. Wàá sì lọ bá aya rẹ wípé máma bínú mo ti ṣe nǹkan báyìí o. She will forgive you. A lè dáríjì ọ́. This man failed. Ọkùnrin sì ṣubú sínú ìdánwò náà. And he committed the sin of adultery. Ó sì dá ẹ̀ṣẹ̀ panṣágà àgbèrè. One day, Ọjọ́ kan. no, he bought a different type of food, fruit and clothes. Take it to the village. Ó ti ra onírúurú àwọn èso àti aṣọ, ó sì ti gbé lọ sí abúlé. Before he got there, Ó tó débẹ̀. he died. Ó kú. Where do you think he will go? Níbo lè lérò pé irú èèyàn bẹ́ẹ̀ máa lọ? So, this man, Ọkùnrin yìí, assuming that he rebuked, ìbá ṣe pé ó kọ ìdánwò yìí, he will not fall into such temptation. kò bá má ṣubú sínú irú ìdánwò bẹ́ẹ̀. So, if we truly want to follow Jesus, Nítorí náà nítòótọ́, bá fẹ́ tẹ̀lé Jésù Kristi Olúwa lẹ́yìn. we can choose to resist every actions and thought that is against his will. A lè yàn láti dojú ìjà kọ gbogbo àwọn èrò àti ìṣe tó lòdì sí ìfẹ́ rẹ̀. But every child of God must recognize the role of the scripture while tempted with temptation. Ṣùgbọ́n gbogbo ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa rántí ọ̀rọ̀ ìwé mímọ́ nígbà tí a bá ń fi ẹ̀ṣẹ̀ dán wa wò. You must recognize the roles of the scripture in overcoming temptation. O ní láti jẹ́ kó yọ àwọn ọ̀rọ̀ àti ìlànà ìwé mímọ́ nígbà tí a bá ń fẹ̀ṣẹ̀ dán ọ wò. The Bible told us in the book of Psalms chapter 119 verse 11. Bẹ́ẹ̀ni sọ fún wa nínú ìwé Sáàmù orí kìíní 119 àti ẹsẹ̀ 11 rẹ̀. Thy word Pé ọ̀rọ̀ rẹ have I hid in my mo heart, pamọ́ ní òkun àyà mi. that what? Pé ní o, That I may not sin against kéèmí you. má bàa ṣẹ̀ sí ọ. You must always have the scripture in your heart. Ìwé mímọ́ gbọ́dọ̀ máa wà nínú ọkàn rẹ gbogbo. If you don't want to fall into temptation, O bàbá ṣubú sínú you must ìdánwò. have the scripture in your mind. Ìwé mímọ́ ó gbọ́dọ̀ máa wà gbé nínú ọkàn rẹ. But one of the most crucial scripture Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn bíbélì that I ìmánìgbàgbé really love that talks about temptation tí mo fẹ́ràn púpọ̀
It's the book of 1 Corinthians chapter 10. Oníwèé Kọ́ríńtì kìíní orí ìkẹwàá. We are going to read verse 13. Ẹsẹ̀ kẹtàlá. 1 Corinthians chapter 10 verse 13. Kọ́ríńtì kìíní orí ìkẹwàá ẹsẹ̀ kẹtàlá. The Bible says, there had no temptation taking you, but such as it is common to man. But God is faithful, who will not suffer you to be tempted above that ye are able, but will with the temptation also make a way to escape, that ye may be able to bear it. Kò sí ìdánwò kan kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á. Ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àti iyọ̀ pẹ̀lú nínú ìdánwò náà kí ẹ̀yin kí ó ba lè gbà á. Now, báyìí, this place we are told ibi àwí fún wa that the Lord will make a way Olúwa yóò ṣe ọ̀nà to escape. ọ̀nà àti sálà. A minister just finished preaching, Oníwàásù kan ṣe parí ìwàásù. and he went to the hotel with the wife Ó wá lọ sílé ìtura pẹ̀lú aya rẹ̀ after ministration. lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́. Very hot message. Ìwàásù tó gbóná jọyinjọyin. And somebody was knocking at the door. Ẹni kan kọlẹ̀kùn, ó ń kan ilẹ̀kùn. And as this man got up, Bí ọkùnrin ti ṣe dìde, he put on knicker. ó wọ pípẹ́ àwọ̀tẹ́lẹ̀. He wanted to go and open the door. Ó wá fẹ́ lọ ṣí ilẹ̀kùn náà. But the Spirit of God said, Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run wípé go back. padà Tell your wife to go and open the door. sọ fún aya rẹ̀ pé kó lọ ṣí ilẹ̀kùn náà. He sat back. Ó sì kó padà. Then he told the wife, Ó wá sọ fún ìyàwó rẹ̀ go and attend to the person. lọ bá onítọ̀hún tó ń kanlẹ̀kùn yẹn. Immediately, Ní ojú kan náà when she opened the door, tí aya rẹ̀ máa ṣílẹ̀kùn. a prostitute has naked herself. Aṣẹ́wó kan ti tú ara rẹ̀ sí kòkò. Cameraman has follow her. Àwọn ayàwòrán ti tẹ̀lé Those lẹ́yìn. that we snap, they have come. Àwọn tó máa yàwòrán yẹn wọ́n ti tẹ̀lé. When she opened the door, Kété tí aya olùṣègùtàn ṣílẹ̀kùn. that prostitute just grabbed her. Aṣẹ́wó yìí ó kọ̀ tẹ̀ gba And ìdìmọ́ they lára. began to snap. Wọ́n bẹ̀ sí máa yàwòrán. Assuming it was the man that went to open the door, Ìbáṣe pé ọkọ ló lọ ṣí ilẹ̀kùn. they will publish it on newspaper that a man of God was caught with a prostitute. Wọ́n á gbé àwọn ìwé oníròyìn wípé ìránṣẹ́ Ọlọ́run kan àṣẹ̀gbámú ni o pẹ̀lú aṣẹ́wó. If you are not hearing from God, Tí o kò bá kí ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. how can you be able to escape such a temptation? Báwo ló ṣe lè bọ́ sálà kúrò lọ́wọ́ irúfẹ́ ìdánwò bẹ́ẹ̀? I pray for you Mo gbàdúrà fún ọ that today pé lónìí your ear will be opened. etí rẹ yóò ṣí sílẹ̀. I saw your ear will be opened. Mo rí pé etí rẹ yóò ṣí In the sílẹ̀. name of Jesus. Ní orúkọ Jésù. Where does temptation come from? Níbo ni ìdánwò ti máa ń wá gan-an? It is from two people. Láti ọ̀dọ̀ ènìyàn méjì ló ti máa ń wá. Number one, Ẹni àkọ́kọ́ from our own lust. láti inú ìfẹ́kùfẹ́ ọkàn tiwa. From our own lust. Láti inú ìfẹ́kùfẹ́ ọkàn tiwa. I will use this as illustration. Màá lo eléyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ. When Jesus was hungry, Nígbà tí ebi ń pa Jésù, the devil came. èṣù wá. The time your body began to taste for a particular sin, Àkókò tí ara rẹ bá bẹ̀rẹ̀ sí ń dìde ń rú sókè ń pòǹgbẹ fún ẹ̀ṣẹ̀ kan pàtó. devil will bring somebody that will satisfy that sin. Èṣù máa mú ẹnìkan wá tá mú kí ẹ̀ṣẹ̀ yẹn kó ní ìtẹ́lọ́rùn. In the book of James chapter 1 verse 3 and 4. Nínú ìwé Jákọ́bù orí kẹta. James chapter 1 Jákọ́bù orí kìíní. verse 13 and 14 rather. Ẹsẹ̀ kẹtàlá àti ìkẹrìnlá. James chapter 1 Ìwé Jákọ́bù orí kìíní. verse 13 and 14. Ẹsẹ̀ kẹtàlá àti ìkẹrìnlá. The Bible said, let no man say, when he is tempted, I am tempted of God. For God cannot be tempted with what? Evil. Neither tempted he any man. But every man is tempted when he is drawn away of his own lust and enticed. Jákọ́bù orí kìíní ẹsẹ̀ kẹtàlá dé ìkẹrìnlá. Kí ẹnikẹ́ni tí a ń dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run ni a ti dán mi wò. Nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò. Òun náà kì í sì ń dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Number 2. Lẹ́kejì, They are also inspired by the devil. wọ́n á tún máa gba ìmísí láti ọ̀dọ̀ èṣù wá. Devil always project
things against the children of God. Èṣù máa ń gbóhùn kan kalẹ̀ lòdì sí àwọn ọmọ Ọlọ́run. He can project past evil when maybe the movie you have watched about 10 years ago. Bóyá ohun àwòrán kan tó ti wò bí ọdún mẹ́wàá sẹ́yìn. The music that you have listened to about 20 years ago. Orin tí o ti gbọ́ bí ogún ọdún sẹ́yìn. They can just project it before you. Ó kàn lè gbé ka iwájú rẹ. Why can't you think of this? Pé tó lè ronú nípa eléyìí. Why can't you sing this one? Pé tó lè kọrin eléyìí. But what do you need to do? Gbọ́ kí ló ní láti ṣe. You have to resist. Òun láti dojú ìjà In the kọ. book of Genesis chapter 3 verse 1 to 6 Nínú ìwé Genesis orí kẹta ẹsẹ̀ kìíní dé ìkẹfà and verse 13, àti kẹtàlá. that woman said, Obìnrin yẹn wípé the serpent inspired me and I eat. ejò yìí ni ó tàn mí mo sì jẹ ẹ́. The serpent inspired me and I eat. Ejò yìí ni ó tàn mí bẹ́ẹ̀ ni mo sì jẹ ẹ́. Then how can we overcome temptation? Báwo wá ni a ṣe lè borí ìdánwò? Because this is the greatest battle. Nítorí pé èyí ni ogun tí ó ní agbára jùlọ. This is what is called the Christian battle, of Èyí course. ni ohun tá à ń pè ní ogun ìjàkadì Kìrìsìtẹ́nì. I remember Mo rántí some years back, àwọn ọdún díẹ̀ sẹ́yìn. I had revelation Mo rí ìfihàn kan about the safety garden of the Lord. nípa ibi ìdáàbòbò ọgbà Olúwa. And in that revelation, Nínú ìfihàn náà, a lion was running up after a particular man. kìnìún kan ó ń lépa ọkùnrin kan pàtó. This lion have the leg of a man, Kìnìún yìí ó ní ẹsẹ̀ bíi ti tènìyàn. but head of a lion. Ṣùgbọ́n orí kìnìún ni ó ní. And he was running after the man. Ó sì ń sáré tẹ̀lé ọkùnrin lẹ́yìn. And the man entered that garden. Ọkùnrin sì wọnú ọgbà yìí lọ. But this lion could not be able to enter the garden. Ṣùgbọ́n kìnìún yìí kò wá lè wọnú ọgbà náà. And when this man rushed inside the garden, Nígbà tí ọkùnrin wá sáré wọnú ọgbà yìí lọ. the Lord took the man and hid him in the hollow of his hand. Olúwa gbá ọkùnrin náà mú. Ó sì fi sí abẹ́ ìdáàbòbò ara rẹ̀ ọwọ́ rẹ̀. And the Lord said, Olúwa wá wí pé those that are in my hand, àwọn tó ń bẹ ní àtẹ́lẹwọ́ mi. I will not allow the enemy to take it away. N kò ní Take them away. fàyè gba àwọn ọ̀tá láti gbà wọ́n lọ. And the devil laughed. Ọkùnrin wa èṣù wá And rẹ́rìn-ín. he said something. Èṣù wá sọ ohun kan. Your children, Àwọn ọmọ rẹ̀ they are always attracted by the beautiful fruit outside this garden. gbogbo la máa ń fi àwọn èso tó rẹwà ní òde ọgbà yìí gbogbo la máa fi ń fà wọ́n la máa fi ń tàn wọ́n ló máa ń wọ̀ wọ́n lójú. I know Mo mọ they will come out wọ́n máa jáde in order to get my fruit. láti lè wá gbà nínú èso mi. Through that, Nípa ẹsẹ̀ léyìí, I will get them. màá rí wọn mú. What is that fruit? Kí ni èso náà? Things of the world. Àwọn ohun ti ayé, Love of pleasure. ìfẹ́kùfẹ́ ti adùn, Music of the àwọn world. orin ayé, Movies of the àwọn world. àwòrán fún ayé, Dressings of the àwọn world. ìmúra ayé, Language of the world. èdè ayé. Welcome. Wọ́n á wá. Because they are always attracted. Torí pé wọ́n máa jẹ́ ohun tó máa ń fani mọ́ra wọ̀nyí lójú. I pray you will not be attracted again. Mo gbàdúrà pé wọn kì yóò wọ̀ ọ́ lójúmọ́. How can we be able to overcome temptation? Báwo ni a ṣe lè borí ìdánwò? Number one, Àkọ́kọ́, avoid the pathway to temptation. yẹra fún ọ̀nà tó yọrí sí ìdánwò. Avoid the pathway to temptation. Yẹra kúrò lọ́dọ̀ ọ̀nà tó yọrí sí ìdánwò. In the book of Matthew chapter 6, Nínú ìwé Mátí orí ìkẹfà, verse 13. ẹsẹ̀ kẹtàlá. Matthew chapter 6, verse 13. Mátí orí ìkẹfà, ẹsẹ̀ kẹtàlá. The Bible says, Bíbélì sọ pé, lead us not into temptation. má ṣe fà wá sí inú ìdánwò. Lead us not into temptation. Má ṣe fà wá sínú ìdánwò. But you have to know something. Gbọ̀ngàn gbọ́dọ̀ yí ọ. As you are praying, Bí o ti ṣe ń gbàdúrà, Lord, Olúwa, do not lead me into temptation. má ṣe fà mí sínú ìdánwò. You also, you must not go to where you will be led into temptation. Ìwọ náà ò gbọ́dọ̀ lọ síbi tá a ti máa dán You wò. must avoid every pathway to temptation. O gbọ́dọ̀ yẹra kúrò ní gbogbo àwọn ọ̀nà tó yọrí sí ìdánwò. In the book of Proverbs, Nínú ìwé òwe, chapter 4, verse 14. orí kẹrin ẹsẹ̀ kẹrìnlá. Proverbs, Ìwé òwe, chapter 4, verse 14. orí kẹrin ẹsẹ̀ kẹrìnlá. The Bible said, Bíbélì wípé, enter not into the tent or part of the wicked. má ṣe lọ sí àgbàlá àbí agbo àbí ipa ọ̀nà àwọn ènìyàn búburú. Do not go to the part of the wicked. Má ṣe lọ sí ipa ọ̀nà àwọn ènìyàn búburú. You must avoid every pathway to temptation. Gbogbo ọ̀nà tó yọrí sí ìdánwò ló gbọ́dọ̀ yẹra fún pátápátá. Anything you know you will do, Ohunkóhun tó mọ̀ pé ó máa ṣe. anywhere you know you will go, Ibikíbi tó mọ̀ pé ó máa lọ. any road you know you will pass, Ọ̀nà kọ́nà tó mọ̀ pé ó máa gbà kọjá. that you will fall into Tó temptation. máa fi ṣubú sínú ìdánwò. Any friend that you know that if you visit them, Ọ̀rẹ́ kọ́rẹ́ tó mọ̀ pé tí o bá bẹ̀ you wọ́n will wò, fall into o temptation. máa ṣubú sínú ìdánwò. You must avoid them. O gbọ́dọ̀ yẹra fún wọn. Number 2, Ẹlẹ́ẹ̀kejì, beware of those who will entice you. máa kíyèsára lọ́dọ̀ àwọn ẹni tí yóò tàn ọ́ jẹ. Beware of those
who will entice you. máa kíyèsára lọ́dọ̀ àwọn tí yóò tàn ọ́ jẹ. In the book of Psalm chapter 1, nínú ìwé sáàmù orí kìíní verse 1 and 2. ẹsẹ̀ kìíní sí ìkejì. Psalm chapter 1, orin dáfídì orí kìíní verse 1 and 2. ẹsẹ̀ kìíní àti ìkejì. The Bible said, bíbélì wípé. walk not in the counsel of the ungodly. má ṣe rìn ní àwùjọ àwọn ènìyàn búburú. Walk not in the counsel of the ungodly. má ṣe rìn láàrin àwùjọ àwọn ènìyàn búburú. Because they will never tell you to do things that line up with the word of God. nítorí pé wọn kì yóò sọ fún ọ rárá láti ṣe ohun náà èyí tó gúnrégé pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́run. They will never tell you to do things that rhyme with the word of God. wọn ò ní kó ṣe ohunkóhun tó bá ọ̀rọ̀ ọlọ́run mu rárá. They will always lead you into temptation. gbogbo ìgbà ni wọ́n máa darí rẹ̀ sínú ìdánwò. They will always lead you to commit fornication. gbogbo ìgbà ni wọ́n máa darí rẹ̀ sínú àgbèrè. Whosoever that you know, ẹnikẹ́ni tí o bá mọ̀. that whenever you walk with a person, pé nígbàkúgbà tó bá bọ́ nítọ̀hún rìn. you'll be falling to temptation. o máa ṣubú sínú You ìdánwò. have to cut off from the person. o ní láti jáde rẹ̀ gbà kúrò lọ́dọ̀. You must understand. torí náà ó gbúdọ̀ yí ọ. Whosoever pé ẹnikẹ́ni. that when you are living with a person, pé tó bá ń bá nítọ̀hún gbé. the person always lead you into temptation. ẹni náà máa fi gbogbo gbà darí rẹ̀ sínú ìdánwò. You better try it and find your way. o jẹ́ àgbìyànjú kó gbá ọ̀nà tirẹ̀ lọ. Number 3. ẹlẹ́kẹta. Keep your eyes on Jesus. pa ojú rẹ mọ́ sí ara Jésù. Keep your eyes on Jesus. pa ojú rẹ mọ́ sí ara Jésù. In the book of Hebrew, nínú ìwé Hébérù. chapter 11, verse 27. orí kọkànlá ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Hebrew. ìwé Hébérù. Chapter 11, verse 27. orí kọkànlá ẹsẹ̀ The kẹtàdínlọ́gbọ̀n. Bible told us there bíbélì sọ fún wa níbẹ̀. that Moses pé endured. Mósìsì ó faradà á. And he set his eyes on him that was ó sì invisible. fi ojú rẹ̀ sára ẹni náà tí ó ń ṣe ẹni àìrí. He rejected the offer of Egypt. ó kọ àwọn ohun tí íjíbítì fi fún un, ó kọ̀ ọ́ sílẹ̀. And his eyes was focused on him that was invisible. ó sì gbójú sun rẹ̀ sí ara ẹni náà tí a kò lè rí lára. And in the book of Hebrews chapter 12, nínú ìwé Hébérù orí ìkejìlá. Hebrews chapter 12, Hébérù orí kejìlá. verse 2 and 3. ẹsẹ̀ kejì àti ìkẹta. Hebrews 12, Hébérù orí 2 kejìlá. and 3. ìkejì àti ìkẹta. The Bible told us, bíbélì sọ fún wa. looking unto Jesus. kí a máa wo Jésù. Looking unto Jesus, ká máa wo Jésù. the author and the finisher of our faith. aláṣẹ pé àti olùpilẹ̀ṣẹ̀ gbàgbọ́ wa. Consider him, ìwọ náà wò ó. lest you faint. kí o má bàa ṣubú. Consider him, wò ó. lest you faint. kí o má bàa ní àárẹ̀. Number 4, ẹlẹ́kẹrin. pray gbàdúrà. and ask the Lord to help you. kí o sì sọ fún Olúwa kó ràn ọ́ lọ́wọ́. There's some temptation àwọn ìdánwò kan wà. that you have to pray tí o ní láti gbàdúrà. that God should just help you. pé Ọlọ́run kó ṣàràn ọ́ lọ́wọ́. God should just help you. pé kí Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Lord, I don't know what to do. Olúwa mi mọ tí mo máa ṣe. I don't know where to go. mi ò mọ mi tí mo máa lọ. Just help me. ṣàràn mi lọ́wọ́. I will use this example. màá lo àpẹẹrẹ yìí. There was a sister. obìnrin kan wà. This sister, obìnrin yìí. the family began to persuade her. àwọn ìdílé bẹ̀rẹ̀ sí ní máa yọ lẹ́nu. I want to see your husband. mo fẹ́ rí ọkọ rẹ. This Jesus that you are shouting about. Jésù tó tẹ̀ ń pariwo káàkiri yìí. This heaven and hell you are shouting about. ọ̀run tó tẹ̀ ń pariwo káàkiri yìí. Does rapture say you should not marry? ṣé ìgbàsókè wa ni pé kò má fẹ́ ọkọ níbí. Bring home husband. wá pẹ̀lú ọkọ rẹ wá sílé. And they began to persuade. wọ́n bẹ̀rẹ̀ sí máa yọ lẹ́nu. Persuade. wọ́n bẹ̀rẹ̀ sí yọ lẹ́nu. Persuade. yọ lẹ́nu. And she refused to pray. ó sì kọ̀ láti gbàdúrà. Bible said we should be obedient to our parents. bíbélì wípé ká ṣàgbọ́ràn sọ́wọ́ òbí wa lẹ́nu. And immediately devil walk out a man. pápápá Sátánì gbé ọkùnrin kan dìde. And the man came, ọkùnrin sì wá. impregnated her. ó sì fún ní oyún. Baby is now there, ọmọ jòjòló wa ń bẹ níbẹ̀. but she regrets. ṣùgbọ́n ó kábàámọ̀. A second wife. aya kejì. She became a second wife. ó di ìyàwó kejì. No food, kò sóúnjẹ. no work. iṣẹ́ ò sí. She surrendered to the voice of the tempter through the mouth of her parent. ó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ sí ohùn adánniwò nípasẹ̀ ẹnu àwọn òbí rẹ̀. The Bible says, bíbélì sọ wípé wash and pray, ẹ ṣọ́nà ṣọ́ra lest kẹ́sì you gbàdúrà fall into temptation. kí ẹ má bàa ṣubú sínú ìdánwò. You have to understand, ó gbúdọ̀ yí ọ. there's some temptation that you have to pray. àwọn ìdánwò kan wà tí o ní láti gbàdúrà.
You have to O pray. gbọ́dọ̀ gba àdúrà. You have to pray. O gbọ́dọ̀ gba àdúrà. I pray. Mo gba àdúrà. If you are going through any of that, Tí o bá ń là kankan ní wọn kọjá, the Lord will deliver you. Olúwa yóò gbà ọ́ là. I can hear your good Yóò amen. gbọ́ àmì rẹ̀. Number 5. Ẹlẹ́ẹ̀karùn-ún, Resist the devil. dojú ìjà kọ Sátánì. Resist the devil. Dojú ìjà kọ èṣù. In the book of Ephesians chapter 4 verse 27. Nínú ìwé Éfésù orí ìkẹrin ẹsẹ̀ Ephesians chapter 4 verse 27. Éfésù orí ìkẹrin ẹsẹ̀ The kẹtàdínlọ́gbọ̀n. Bible says, never give place to the devil. Bíbélì pé kí ẹ má sì ṣe fi àyè fún èṣù. Don't give him place at all. Má ṣe fi àyè fún At rárá. all. Rárá. Don't give him chance. Má ṣe fàyè gbà á. Giving him chance is going to make him to establish his throne. Fúnfun láàyè ó máa fún ní òmìnira láti fi ìtẹ́ rẹ̀ kalẹ̀. James 4:7. Ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ keje. James 4 verse 7. Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ The keje. Bible says, resist the devil, Bíbélì pé ẹ kọjú ìjà sí èṣù. and he shall flee from you. Yóò sì sá kúrò lọ́dọ̀ yín. So there's some temptation that you have to resist. Àwọn ìdánwò kan wà tí o ní láti dojú ìjà kọ. You have to resist. O gbọ́dọ̀ dojú ìjà kọ. I rebuke you. Mo bá ọ wí. And this you must done when evil thought come. Èyí sì jẹ́ ohun tó ní láti máa ṣe nígbà tí èrò búburú bá ń wá sí ọkàn rẹ. Evil thoughts. Èrò búburú. See, even when you are working with somebody, Kódà tó bá tẹ̀ ń bá ẹnìkan rìn, you cannot rebuke the devil in your heart. o ò lè bá Sátánì wí nínú ọkàn rẹ. You cannot say in your heart, devil, I rebuke you. O ò lè sọ nínú ọkàn rẹ, Sátánì mo bá ọ wí. He will get you before you know. A rí ọmú kó tó ojú rẹ tó là. Even when you are in the bus Kódà tó bá yẹ pé inú ọkọ̀ ló wà. and the tempter came, Tí adọ́niwò wá tọ̀ wá. you have to open your mouth. O gbúdọ̀ la ẹnu rẹ. Devil, I rebuke you in the name of Jesus. Sátánì mo bá ọ wí lórúkọ Jésù. If you are saying, hey, this man has come, oh, hey, this thought has come. Before you know it, devil will get you. Tó bá wí pé èrò ọkàn tútù wá. Ọkùnrin ọ̀gbẹ́ni adọ́niwò tútù dé kó tó mọ tó ṣẹlẹ̀. Sátánì máa rí ọmú. Number 6, Ẹlẹ́ẹ̀kẹfà. cling to the word of God. Dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Cling to the word of God. Dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Revelation chapter 3 verse 10. Ìwé ìfihàn orí kẹta ẹsẹ̀ kẹwàá. Revelation chapter 3 verse 10. Ìfihàn orí kẹta ẹsẹ̀ kẹwàá. The Bible said, Bíbélì sọ pé because thou hast kept the word, torí pé ìwọ ti pa ọ̀rọ̀ náà mọ́, I will keep you. màá fún ọ. A good amen to that. Àmì sí eléyìí. I said a good amen to Ní that. àmì sí eléyìí. Tell the person beside you. Sọ fẹ́ tó àlẹ́gbẹ́ rẹ. Because thou hast kept the word of God, Nítorí pé ìwọ ti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, the Lord will keep you. Olúwa yóò pa I ọ mọ́. say it again. Sọ ọ́ lẹ́ẹ̀kan sí i. Nítorí pé ìwọ ti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, Olúwa yóò pa ọ mọ́. You must cling to the word of God. O gbúdọ̀ dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Number 7. Ẹlẹ́ẹ̀keje. Be willing to give up your own desire out of love for Jesus. Jẹ́ kó jẹ́ ohun tó wù ọ́ nínú ọkàn láti fi ìfẹ́ ọkàn rẹ sílẹ̀ fún Jésù. Be willing to give up your own desire out of love for Jesus. Jẹ́ kó jẹ́ ohun tó wù ọ́ láti fi ìfẹ́ ọkàn rẹ sílẹ̀ fún Jésù fún ìfẹ́ ọwọ́ Jésù. Galatians chapter 5 verse 16. Galatia orí karùn-ún ẹsẹ̀ kẹrìndínlógún. Galatians chapter 5 verse 16. Ìwé Galatia orí karùn-ún ẹsẹ̀ kẹrìndínlógún. The Bible said, Ìbéèrè sọ pé walk in the spirit, ẹ máa rìn nínú ẹ̀mí, and you shall not fulfill the lust of the flesh. ẹ kì yóò sì mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ. And number 8, Ẹlẹ́kẹjọ. exercise willpower and determine not to yield to temptation. Gbé agbára sójú ìṣe kí o sì pinnu láti má gbọ́ràn sí ìdánwò lẹ́nu. Exercise willpower and determine not to yield to temptation. Gbé agbára sójú ìṣe kí o sì pinnu láti má gbọ́ràn sí ìdánwò lẹ́nu. Sometimes you have to exercise your willpower. Àwọn ìgbà mìíràn wà tó láti gbé agbára rẹ sójú ìṣe. There's some time that you have to run. Àwọn ìgbà mìíràn sì wà tó ní láti fẹsẹ̀fẹ́ kó sá. Like the issue of Joseph. Bíi ti ọ̀rọ̀ Jósẹ́fù. Imagine. Ọ̀nà wò ó. The evidence is there Àrídájú ń bẹ níbẹ̀. that even if you are not spirit filled, Wọ́n pé kódà tí o ò bá kún fún ẹ̀mí, you are not hearing from God. tí o kò bá kí ń gbẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, If that woman brought the case to you, tó obìnrin bá gbé ẹjọ́ yẹn tọ̀ wá ń tòótọ́, you will judge it wrong. o I'm máa telling you, ṣe ìdájọ́ yẹn ṣe. you will judge it wrong. O máa ṣe ìdájọ́ ṣe. Why? Kí ló fà á? This is the cloth. Aṣọ rèé. What can you say Kí again? ni ohun tó tún lè sọ? Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. So, though she has grabbed the cloth, Bó ti jẹ́ pé ní tòótọ́, ó ti gbá aṣọ ọrùn rẹ̀ mú.
And the cloth is enough as evidence. Aṣọ yìí sì tó fún àrídájú. Even to prove that deceit. Kódà láti lè gbé ohun ẹ̀tàn yìí lẹ́yìn. Yet, Síbẹ̀síbẹ̀, this man ọkùnrin yìí doesn't even look at what he's going to suffer. kò tiẹ̀ wo ohun tí yóò jìyà rẹ̀. He left his clothes and Ó run. fi aṣọ rẹ̀ lé ní ọwọ́, ó sì sá lọ. But I pray for you. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Any temptation that will come on your way, Ìdánwò kí ìdánwò tó bá ń wá sójú ọ̀nà whether rẹ̀. you are in need or not, Bóyá o wà láìní àbẹ́ o. the Lord will deliver you in Jesus' name. Olúwa yóò gbà ọ́ là lórúkọ Jésù. Number 9. Ẹlẹ́kẹsàn-án, You must fear the Lord o gbúdọ̀ bẹ̀rù Olúwa. and be afraid to sin against him. Kí o sì ní ìbẹ̀rù láti ṣẹ̀ sí i. You must fear the Lord O gbúdọ̀ bẹ̀rù Olúwa. and be afraid to sin against him. Sì bẹ̀rù láti ṣẹ̀ sí i. The Bible says, Bíbélì wípé the book of Proverbs chapter 14, ìwé òwe orí kẹrìnlá verse 27. ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Proverbs chapter 14, Òwe orí kẹrìnlá verse 27. ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. The Bible says, Bíbélì sọ pé the fear of the Lord is the fountain, ìbẹ̀rù Olúwa ní òkè. is the fountain of life, Òun ni orí òkè to ìyè. depart from the snare of death. Òun ni orísun ìyè. To depart from the snare of death. Kúrò ní ipa ọ̀nà páńpẹ́ ikú. Number 10. Ẹlẹ́kẹwàá. Beware of lusting after shallow and deceitful beauty. Kíyèsára láti máa nífẹ̀ẹ́ fúfẹ́ sí àwọn ẹwà tí ń tọ́ni jẹ àti òjìji lásán. Beware of lusting after shallow and deceitful beauty. Kíyèsára àti máa nífẹ̀ẹ́ fúfẹ́ sí òjìji àti ẹwà tí ń tọ́ni jẹ. The Bible said in the book of Proverbs chapter 6 verse 25. Bíbélì sọ nínú òwe orí ìkẹfà ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Proverbs chapter 6 verse 25. Òwe orí ìkẹfà ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. The Bible said, Bíbélì sọ pé lust not after her beauty in thy má ṣe heart. nífẹ̀ẹ́ fúfẹ́ sí ẹwà rẹ̀ nínú ọkàn rẹ. So you must not lust after the beauties of the world. O ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ fúfẹ́ sí ẹwà ayé yìí. No, you must be very careful. O gbọ́dọ̀ kíyèsára. No, a man Ọkùnrin kan. was a campus leader, Ó fellowship jẹ́ leader, adarí àwọn ará nílé ilé ìwé gíga. very fervent. Ó jáfáfá púpọ̀. No, he will always Mo says, gbà ló máa wí pé those sisters that put on jewelries and their palm and do this, I cannot look at them twice. àwọn obìnrin tó tẹ̀ máa ń kún ojú tán ẹnu wa aṣọ àgbèrè wọ̀nyí ẹ̀ṣọ́ ara gbogbo rẹ̀ òyẹ́wùyẹ̀wò lórí mi ò tẹ̀lé wò wọ́n pé méjì rárá. And the kingdom of darkness, they mark that word. Àwọn ìjọba òkùnkùn sì falà sí abẹ́ ọ̀rọ̀ náà. Since we can never get you with those ladies that put on jewelries and attachments, Níwọ̀n gbà tá ò lè rí ọmú nípasẹ̀ àwọn obìnrin tó máa mú ìmúra kún ìmúra. we know how to get you. Àmọ́ bá ṣe máa mú ọ. They waited for him until when he finished higher institution, Wọ́n dúró títí dìgbà tó ṣetán ní ilé ìwé gíga. till he regained to the time that he was married. Títí di àkókò tó bá máa gbé ìyàwó. Then he got married to one of their agents. Ó wá fẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹlẹgbẹ́ wọn. After marriage, Lẹ́yìn ìgbéyàwó, that woman obìnrin yẹn now looked for wigs ó wá wá òyẹ́wùyẹ̀wò. and put it on Ó gbé sí orí with leggings pẹ̀lú ṣòkòtò tí ń fún mọ́ra. and was playing hip hop in the parlor and began to dance. Ó wá ń kọ orin ayé nínú pálọ̀ ó sì bẹ̀ sí ń jó sí i. And she told the pastor, Ó wá sọ fún olùṣàgùtàn. we have been looking for this man from the campus. Ọ̀gbẹ́ni a ti ń wá láti iléèwé. So this man lost after shallow and deceitful beauty. Ọkùnrin nífẹ̀ẹ́kúfẹ̀ẹ́ sí òjìjí àti ẹwà ẹ̀tàn. And they got her. They got him rather. Wọ́n sì rí i mú. Number 11. Ìkọkànlá. Believe in the badness of sin. Gbàgbọ́ nínú ewu ẹ̀ṣẹ̀. Believe in the badness of sin. Gbàgbọ́ nínú ewu ẹ̀ṣẹ̀. That every sin carried the heart of God. Pé gbogbo ẹ̀ṣẹ̀ ló gbé ìbínú Ọlọ́run sí orí. Every sin deserved the wrath of God. Gbogbo ẹ̀ṣẹ̀ ló yẹ fún ìbínú Ọlọ́run. That sin separates you from God. Bí ẹ̀ṣẹ̀ a máa yà nípa kúrò lọ́dọ̀ Ọlọ́run. In the book of Psalm 119 verse 104. Nínú ìwé orin Dáfídì orí kọkàndínlọ́gọ́fà Psalm ẹsẹ̀ 119 verse kẹtàlélọ́gọ́rùn-ún. 104. Ìwé orin Dáfídì orí kọkàndínlọ́gọ́fà The Bible ẹsẹ̀ said, kẹtàlélọ́gọ́rùn-ún. through thy precept, Bíbélì sọ pé nípasẹ̀ ìlànà àtẹ̀kọ́ rẹ̀. I understand and hate every false Mi way. ò yé mi mo sì kórìíra gbogbo ọ̀nà búburú. So you must understand the badness of sin. O gbúdọ̀ jẹ́ kó yọ àwọn búburú tí ń bẹ nínú ẹ̀ṣẹ̀. That whosoever that sin, Pé ẹnikẹ́ni tí ó bá dẹ́ṣẹ̀. such should be turned into hell. Ìrẹ́ ìnà bẹ́ẹ̀ a ó darí ẹ̀ sọ́nà àpáàdì. So do not be deceived. Torí náà má yẹ jẹ́ ká tàn ọ́ jẹ. When the devil try and portray a sin Nígbà tí Sátánì bá gbìyànjú láti lè ra ẹ̀ṣẹ̀ as kan. something desirable or attractive, Àbó ohun kan tí ń wuni àbí tó fani mọ́ra lójú. you know, you have to come to a place whereby you have to love God so much Òun láti dé èkó débi pé ó láti fẹ́ràn Ọlọ́run púpọ̀ púpọ̀. that you will rather die
pé than yálà to sin willfully against God. pé yálà pé kúkúkú ju pé kò wá dẹ́ṣẹ̀ mọ̀ọ́mọ̀dá sí Ọlọ́run. Because sin will take you further than you will not go. Torí pé ẹ̀ṣẹ̀ á mú ọ jìnnà réré sí ibi tó tẹ̀lé lọ. And keep you longer than you think. A sì pa ọmọ kúrò níbi tí o tẹ̀lé ronú dé lórí. And cost you more that you can even pay. Débi pé a sì fa púpọ̀ sí ọ ní agbada tí o kò lè san. Number 12. Ẹlẹ́kejìlá, Don't love money. má ṣe fẹ́ràn owó. Don't love money. Má ṣe fẹ́ràn owó. Those who desire to be rich, Àwọn tó fẹ́ láti jẹ́ ọlọ́rọ̀, they always fall into the temptation wọn a máa ṣubú sínú ìdánwò and into snare àti sínú ìdẹkùn and into many foolish and harmful lust, àti sínú àwọn ìpalára which can draw men into perdition. ìfẹ́kùfẹ́ tó lè mú ènìyàn wọnú ìparun àti ègbé lọ. Hate money, Kórìíra owó, and devil will never tempt you through money. èṣù kò ní dánwò nípasẹ̀ owó. Ẹlẹ́kẹtàlá, You must overcome evil with good. o gbúdọ̀ borí búburú pẹ̀lú rere. You must overcome evil with good. O gbúdọ̀ borí ibi pẹ̀lú rere. You cannot overcome sin with sin. O lè fi ẹ̀ṣẹ̀ borí ẹ̀ṣẹ̀. There are some people that said, Àwọn kan wà tó wípé I don't want to commit fornication. mi ò fẹ́ dẹ́ṣẹ̀ àgbèrè. God hate fornication. Ọlọ́run kórìíra àgbèrè. And if I'm having feeling for immorality, Tí ọba ẹ̀bẹ̀ sí ń ṣe mí lágọ̀ọ́ ara fún the ìfẹ́kùfẹ́. only thing to relieve myself from this is to commit masturbation. Ohun tó máa fún mi lómìnira ni pé kíkú bára mi ní àjọṣepọ̀. You can never overcome sin with sin. O lè fi ẹ̀ṣẹ̀ borí ẹ̀ṣẹ̀. Because if you try that, Ṣé pé tó bá gbìyànjú rẹ̀, you put yourself into danger. o fi ara ẹ̀ sínú ìjàmbá àti ewu. We go to point number 2. A lọ sí kókó ẹlẹ́kejì. Overcoming trials. Bíborí ìlàkọjá. Overcoming trials. Bíborí In ìlàkọjá. the book of 1 Peter chapter 4 verse 12. Ìwé Pétérù kínní orí kẹrin ẹsẹ̀ kejìlá. 1 Peter chapter 4 verse 12. Pétérù kínní orí kẹrin ẹsẹ̀ kejìlá. Beloved, think it not strange concerning the very trial which is to try you, as though some strange thing happened unto you. Olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò iná tí ń bẹ láàrin yín. Èyí tí ó dé sí yín láti dán yín wò bí ẹni pé ohun àjèjì ni ó dé bá yín. So you have to understand that trial must be expected. Ó gbọ́dọ̀ yọ wípé ìdánwò ó gbọ́dọ̀ jẹ́ ohun tó ń retí. So God always try his children. Torí náà Ọlọ́run máa ń gbìyànjú àwọn ọmọ rẹ̀ wò ń gbogbo ìgbà. We were told in the Bible, Àwé fún àánú ìwé mímọ́. in the book of Acts chapter 14 verse 22, Nínú ìwé ìṣe àpọ́sítélì orí kẹrìnlá ẹsẹ̀ kejìlélógún. that we must through much tribulation Pé nípa ìpọ́njú púpọ̀ enter into the kingdom of la God. gbọ́dọ̀ fi wọ ìjọba Ọlọ́run. So we have to know O gbọ́dọ̀ mọ̀, o ní láti mọ̀. what shows that you are a child of God. Ohun tó fi hàn pé ọmọ Ọlọ́run ni ò ń ṣe. It is that you are going to be tried. Òun ni pé a ó dán wò. If you call yourself a Christian Tó bá para ní Kírísítẹ́nì. and you are not facing any challenges, Tí o wá máa dojú kọ ìpèníjà kankan rárá. you better go and check your salvation. O jẹ́ lọ yẹ ìgbàlà rẹ wò. If your salvation is genuine. Tí ìgbàlà rẹ bá jójúlówó. So challenges Torí náà ìpèníjà is part of Christian living. ó jẹ́ lára ohun tí Kírísítẹ́nì fi ń gbé ìgbé So ayé rẹ̀. trial always come on our way. Torí náà ìpọ́njú ìdánwò a máa fi gbogbo gbà wá sọ́nà wa. And sometimes Àti pé ìgbà mìíràn when we ask something from God nígbà tá a bá béèrè ohun kan lọ́wọ́ Ọlọ́run and we never receive answer, tí a kò sì rí ìdáhùn. some of us will get tired. Ọ̀pọ̀ wa á rẹ̀ wá sú wa. Because I have prayed, Torí pé mo ṣáà ti gbàdúrà. I have done fasting. Mo ti gba àwẹ̀. What else? Kí tí ló Is it to quote scripture? ṣe ká sọ̀wé mímọ́ lẹ́nu níbí? I have done this, I have done this. Mo ti ṣe léyìí, mo ti ṣe tọ̀hún. God will not always answer you in your time. Ọlọ́run ò ní fi gbogbo gbà máa dá ọ lóhùn ní àkókò tirẹ̀. God will give you the best in his time. Ọlọ́run á fún ọ ní èyí tó dára jùlọ ní àkókò tirẹ̀. The Bible told us Bíbélì sọ fún wa that there is a purpose pé èrèdí ń bẹ for everything fún ohun gbogbo under the sun. lábẹ́ ọ̀run. So there is nothing in this world without a purpose. Torí náà kò sóhunkóhun nínú ayé yìí tí ò ní èrèdí tirẹ̀. God
always tried his children. Èyí náà Ọlọ́run máa dán ọmọ rẹ̀ á máa yẹ̀ wọ́n wò. Sometimes God will delay answer to your prayer. Ìgbà mìíràn Ọlọ́run lè fa ọwọ́ àdúrà rẹ̀ ó lè fa ìdáhùn rẹ̀ Sometimes sẹ́yìn. God will allow you to pass through more trials. Ìgbà mìíràn Ọlọ́run tẹ̀lé fàyè gbà pé kò tó là ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà kọjá. But you have to understand. Ṣùgbọ́n ilé ìgbọ́dọ̀ yí The ọ. reason why God allow you to pass through trials. Èrèdí tí Olúwa fàyè gbà pé kò la ìpèníjà kọjá. It is not because the Lord hates you, Kì í ṣe pé torí pé Olúwa kórìíra rẹ o. but because He loves you. Ṣùgbọ́n torí pé ó fẹ́ràn rẹ. Why do we go through trials? Kí ni ìdí tá a fi ń la ìpèníjà kọjá? Number Bí one. ìdánwò àkọ́kọ́. God allow trials Ọlọ́run máa ń fàyè gba ìdánwò to draw you closer to Him. láti mú kí o súnmọ́ pẹ́kípẹ́kí. When the children of Israelites, Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì when they are far from God, wọ́n jìnnà sí Ọlọ́run. God will just go and raise the enemy Ọlọ́run àkọsílẹ̀ gbé wọn tádìde. to come and attack Pé them. kọ́ wá dojú ìjà kọ wọ́n. And they will run to Wọ́n á God. tún sátọ̀ Ọlọ́run lọ. So God allow trials Èyí náà Ọlọ́run máa ń fàyè gba in ìdánwò order to draw you closer to Himself. láti mú kí o súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí. Number two, Ẹlẹ́kejì, God allow trials Ọlọ́run fàyè gba ìdánwò to see what is in your heart and if you will remain true. láti rí ohun tó ń bẹ nínú ọkàn rẹ tí o bá sì máa wà ní ipò ìjólóòtọ́ rẹ síbẹ̀. That let me even try Him. Jẹ́ kí tẹ If gbìyànjú rẹ He wò. truly loves me, Bí ó tẹ̀ fẹ́ràn mi ní tòótọ́. if His profession of faith were genuine. Pẹ́pẹ́ ní tòótọ́ ìjẹ́wọ́ ìgbàgbọ́ ẹnu rẹ̀ òtítọ́ ojúlówó ni. Number three, Ẹlẹ́kẹta, to draw you closer to His word. láti mú ọ súnmọ́ ọ̀rọ̀ rẹ̀. So God allow trials. Ọlọ́run máa ń fàyè gba So ìdánwò. when trials begin to come, Nígbà tí ìdánwò bá you bẹ̀ sí begin to wá open Bible. tó bẹ̀ sí sí Bíbélì. Ah, Lord, this is your promise in the Olúwa Bible. ìlérí rẹ̀ nínú ìwé This is your mímọ́. promise in the Bible. Ọ̀rẹ́ rẹ̀ ìlérí rẹ̀ nínú ìwé mímọ́. But if whenever you are facing trials, Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìgbàkúgbà tó ń dojúkọ ìdánwò. instead of you that you should go to your Bible, Ìlú pray ẹ̀kọ́ to pé God, Bíbélì rẹ lọ́wọ́ kó ka Bíbélì kó sì gbàdúrà you sọ́lọ́run. are always worried. Gbogbo ìgbà ló máa ń ṣàníyàn. You are not yet a Christian. O ì tí di Kìrìsìtẹ́nì onígbàgbọ́. Do you know that worriness is a sin? Ǹjẹ́ o mọ̀ pé àníyàn ṣíṣe ẹ̀ṣẹ̀ níbí? Whatever you are going through, Ohunkóhun tó bá ń là kọjá, you must not worry. o ò gbọ́dọ̀ ṣàníyàn. That is part of the cost of the cross. Èyí jẹ́ lára àwọn ìdíyelé àgbélébùú. Number three. Ẹlẹ́kẹta, Number four, rather. ẹlẹ́kẹrin. To purge away dead wood so you can be more fruitful. Kí ó ba lè wẹ àwọn igi gbígbẹ nù mọ́, kí o wá lè di igi eléso. Those unfruitful things in your life, Àwọn ohun àìní èso ní ayé rẹ, you want to purge it away. ó fẹ́ wẹ̀ nù jáde. That is why He allowed trials. Èrèdí rẹ̀ tó máa ń fa ìgbà ìdánwò. The Bible says in the book of John, Nínú ìwé Jòhánù, Bíbélì sọ chapter wípé 15, verse 2. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kejì. Every branch that beareth fruit, Pé gbogbo igi tó bá so èso, He purgeth it, àwọn ẹ̀ka tó so èso ni yóò ń that wẹ̀nù it may mọ́. bring forth more fruit. Kó tún lè mú èso púpọ̀ sí i wá. Number four. Number five, rather. Ẹlẹ́ẹ̀karùn-ún, To teach you obedience. láti kọ́ ọ ní ìgbọràn. To teach you obedience. Láti kọ́ ọ ní ìgbọràn. Number five. Ẹlẹ́ẹ̀kẹfà, Sorry, six, rather. To make you a better and more useful vessel. láti ṣe ọ́ ní tó dára jùlọ, ojúlówó láàrin àwọn ohun èlò. To make you a better and more useful vessel. Láti ṣe ọ́ ní ojúlówó èyí tó dára láàrin àwọn ohun èlò. Number seven. Ẹlẹ́keje, To prepare you for future blessing and exalted ministry. àti pé láti múra rẹ sílẹ̀, pèsè rẹ sílẹ̀ fún ìbùkún ọjọ́ iwájú àti iṣẹ́ ìránṣẹ́ tí a gbéga. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. To prepare you for future blessing and exalted ministry. Láti mú ọ gbáradì sílẹ̀ fún àwọn ìbùkún ọjọ́ iwájú àti iṣẹ́ ìránṣẹ́ tí a gbéga. Number eight. Ẹlẹ́kẹjọ, To teach you patience. láti kọ́ ọ ní sùúrù. To teach you patience. Láti kọ́ ọ ní sùúrù. James 1, 3 and 4. Jákọ́bù orí kìíní ẹsẹ̀ kẹta àti kẹrin. Bible said the trying of your faith worketh patience. Bíbélì pé iṣẹ́ ìdánwò yín ó ń ṣiṣẹ́ sùúrù. Number 8. Number 9. Ẹlẹ́kẹsàn-án, To teach you compassion towards others. láti kọ́ ọ ní ìyọ́nú ìkáàánú sí àwọn ìyókù. To teach you compassion towards others. Láti kọ́ ọ ní ìyọ́nú àbí ìkáàánú sí àwọn ìyókù. So God allowed trials Sínú Ọlọ́run máa ń fa ìgbà ìdánwò to teach you to be compassionate over others. láti kọ́ ọ bí a ṣe ń ṣe ìyọ́nú sí àwọn ìyókù. Number 10.
lẹ́kẹ̀wá. To make you wiser through sorrow. Láti mú ọ jẹ́ ọlọ́gbọ́n sí i nípasẹ̀ ìṣòro. To make you wiser through sorrow. Láti mú ọ jẹ́ ọlọ́gbọ́n sí i nípasẹ̀ ìṣòro. Number 11. Ìkọkànlá. To purify you as a precious metal is refined. Láti sọ ọ́ di mímọ́ wẹ̀ ọ́ nù mọ́ gẹ́gẹ́ bí ohun èlò irin àti sọ ọ́ di mímọ́ sọ ọ́ di ọ̀tun. To purify you as a precious metal is refined. Láti sọ ọ́ di mímọ́ gẹ́gẹ́ bí ohun èlò irin àti sọ ọ́ di mímọ́. Of Isaiah chapter 48 verse 10. Nínú ìwé Aísáyà orí kejìdínláàádọ́ta ẹsẹ̀ kẹwàá. Isaiah Ìwé Aísáyà 48 verse 10. orí Let's open kejìdínláàádọ́ta. our Bible to that place. Àṣírí Bíbélì wa lọ síbẹ̀. 48 verse 10. Orí kejìdínláàádọ́ta ẹsẹ̀ kẹwàá. Are you there? Ṣé o ti wà níbẹ̀? I want you to open your Bible to that place. Fẹ́ kí o ṣí Bíbélì rẹ náà lọ síbẹ̀. I love this place. Mo fẹ́ràn bíi. I love this place. Mo fẹ́ràn bíi. Now, 1, 2, ready go. Ẹ jájọ jùmọ̀ ká. Behold, I have refined thee, but not with silver. I have chosen thee in the what? In the furnace of affliction. Wò ó, èmi ti dá ọ, ṣùgbọ́n kì í ṣe bíi fàdákà. Èmi ti yàn ọ́ nínú iná ìléru wàhálà. So, why do you need to endure trials? Kí ni ìdí rẹ̀ torí láti fara dà àbí forí ran ìdánwò? Number 1, Àkọ́kọ́, for the sake of the lost soul. nítorí àwọn ọkàn tí ó sọnù tí ó ṣègbé. For the sake of the lost souls. Nítorí àwọn ọkàn tí ń ṣègbé. Number 2, Ẹlẹ́kejì, because you will be spiritually stronger. torí pé ó máa jẹ́ alágbára sí, ó sì máa ní okun sí nínú ẹ̀mí. It is the trials that make you stronger. Àwọn ìpọ́njú ìlàkọjá ní mú wọn jẹ́ alágbára ẹni tó ní okun. Number 3, Ìkẹta, because God will reward you after your testing. nítorí pé Ọlọ́run yóò fèrè fún ọ lẹ́yìn ìdánwò rẹ. Because God will reward you after your testing. Nítorí pé Olúwa yóò fèrè fún ọ lẹ́yìn ìdánwò rẹ. Point number 3, Kókó ẹlẹ́ẹ̀kẹta the báyìí. great reward Èrè ńlá ni for the pilgrim fún àwọn arìnrìn-àjò that overcome. tí ó borí. I will overcome. N ó borí. I say me, I will Mo overcome. ní èmi yóò borí. I say I will overcome. Èmi yóò borí. I want to show us the reward. Mo fẹ́ fi àwọn èrè náà hàn The book wá. of Revelation, Ní ìwé ìfihàn chapter 2, verse 17. orí kejì ẹsẹ̀ kẹtàdínlógún. Revelation chapter 2, verse 17. Ìfihàn orí kejì ẹsẹ̀ kẹtàdínlógún. The Bible says, he that hath an ear, let him hear what the Spirit say unto the church. To him that overcometh will I give to eat of the hidden manna, and I will give him a white stone, and in the stone a new name written, which no man knoweth, saving he that receiveth. Ìfihàn orí kejì ẹsẹ̀ kẹtàdínlógún. Ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi yóò fi mánà tí a pamọ́ fún jẹ. Èmi yóò sì fún un ní òkúta funfun kan àti sára òkúta náà. Orúkọ tuntun tí a ó kọ sí i tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ẹni tí ó gbà á. And verse 26 to 28. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n sí And he that kejìdínlọ́gbọ̀n. overcometh and keepeth my work unto the end, to him will I give power over the nations, and he shall rule them with a rod of iron, as the vessels of a potter shall they be broken to shivers, even as I receive of my Father, and I will give him the morning star. Orí ìkejì yẹn náà ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n sí ìkejìdínlọ́gbọ̀n. Ẹni tí ó bá ṣẹ́gun àti ẹni tí ó bá pa iṣẹ́ mi mọ́ títí dé òpin, èmi ò fún ní àṣẹ lórí àwọn orílẹ̀-èdè, òun ó sì máa fi ọ̀pá irin ṣe àkóso wọn. Bí a ti fọ́ ohun èlò amọ̀kòkò ni a ó fọ́ wọn tútú, bí èmi pẹ̀lú ti gbà á láti ọ̀dọ̀ bàbá mi. And chapter 3 verse 5. Èmi ó sì fi ìràwọ̀ òwúrọ̀ fún un. Chapter 3 verse 5. Orí kẹta ẹsẹ̀ karùn-ún. He that overcometh, the same shall be clothed in white raiment, and I will not blot out his name out of the book of life, but I will confess his name before my Father and before his angels. Orí kẹta ẹsẹ̀ karùn-ún. Ẹni tó bá ṣẹ́gun, òun náà ni èmi ò fi aṣọ funfun wọ̀. Èmi kì yóò sì pa orúkọ rẹ̀ rẹ́ kúrò nínú ìwé ìyè, ṣùgbọ́n èmi ò jẹ́wọ́ orúkọ rẹ̀ níwájú bàbá mi àti níwájú àwọn áńgẹ́lì rẹ̀. And verse 12. Ẹsẹ̀ kejìlá orí Him kẹta. that overcometh will I make a pillar in the temple of my God, and he shall go no more out, and I will write upon him the name of my God, and the name of the city of my God, which is New Jerusalem, which cometh down out of heaven from my God, and I will write upon him my new name. Ẹni tó bá ṣẹ́gun, òun ni èmi ò fi ṣe ọ̀wọ́n nínú tẹ́ḿpìlì Ọlọ́run mi,
òun kì yóò sì jáde kúrò níbẹ̀ mọ́. Èmi ò sì kọ orúkọ Ọlọ́run mi sí i lára àti orúkọ ìlú Ọlọ́run mi tí í ṣe Jerusalem titun tí ó ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run mi wá àti orúkọ titun tí èmi tìkára mi. And 21. Ẹsẹ̀ kọkànlélógún. Together. A ó jọ jùmọ̀ ká. Are you there? Ṣé o ti wà níbẹ̀? I say, are you there? Mo ní o ṣe wà ń Now, bẹ̀. together I want to go to him that overcometh. Will I grant to sit with me in my throne, even as I also overcame, and am set down with my Father in his throne. Orí kẹta ẹsẹ̀ kọkànlélógún, ẹni tí ó bá ṣẹ́gun ni èmi yóò fi fún láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi bí èmi pẹ̀lú ti ṣẹ́gun tí mo sì jókòó pẹ̀lú bàbá mi lórí ìtẹ́ rẹ̀. There is a great reward Èrè ńlá ń bẹ unto the pilgrim that overcome temptation and trials. fún arìnrìn àjò àti àtìpó tó borí ìdánwò àti ìlàkọjá. But the question so far is that, are you going to overcome? Ṣùgbọ́n ìbéèrè tí ń bẹ ní ibẹ̀ ni pé ǹjẹ́ ìwọ yóò Are borí you bí? going to overcome temptation? Ǹjẹ́ ìwọ yóò borí ìdánwò bí? Are you going to overcome trials? Yóò borí ìlàkọjá bí? I will overcome. Èmi yóò borí. I say I will overcome. Mo lémi máa borí. Are you sure? Ṣé o dá ọ lójú? I said, are you Mo sure? ní pé ṣé o dá ọ lójú Be bẹ́ẹ̀? on your feet and let's pray. Dìde dúró kó já gbàdúrà. Let's tell to God. A sọ fún Ọlọ́run. Father, help me. Bá ràn mí lọ́wọ́. In this end time, help Ní me. ìgbà kẹyìn ràn mí In lọ́wọ́. this delicate moment, help me. Àkókò ẹlẹ́gẹ́ ìjọ̀wọ́ ràn mí Help lọ́wọ́. me never to give up. Ràn mí lọ́wọ́ láti má Help rẹ̀wẹ̀sì. me never to give up. Ràn mí lọ́wọ́ láti má fìdí rẹmi. Help me to overcome Ràn mí lọ́wọ́ temptation. láti borí àwọn ìdánwò. Let's talk to God. Ìjà bá Ọlọ́run sọ̀rọ̀. God wants you to be holy. God wants you to be righteous. God wants your heart to be pure. God wants your dressing to be holy. God wants you to be sanctified. He wants you to serve Him and worship Him in spirit and in truth and in complete holiness. For without this you cannot see the Lord. Without you doing the necessary restitution, you cannot see the Lord. Your tongue must be free from speaking deceit. Your heart must be free from taking bribe. God wants you to live in complete holiness. For without this, you cannot go with the rapture. You must be baptized in the Holy Ghost. For this will enable you to live a victorious Christian life. Join the Overcomer's Bride of Christ as you are going to listen to the word that is going to prepare you completely for the rapture. Join us, and the Lord, who is able to do all things, will sanctify you wholly and prepare you unto His coming. Live a godly life. Live as saints in this world of sin. Be blessed with this message. It's going to help your work with the Lord. You will never regret knowing this message. For this message will save your soul.
is going to deliver you from the power of sin. He's going to deliver you from the power of darkness. For this will help you and encourage you and help you in your journey to heaven. Don't be the only one to listen to this message. Share it with your friend. Share it with your family. Share it in your church. And revive your church for the Lord. For you know that the day of the Lord is at hand, and the Lord shall come like a thief in the night. On that glorious day, only those that live in holiness, holiness within, holiness without, holiness in language, holiness in character, holiness in behavior, holiness in dressing, holiness in the heart will be able to go with the Lord. Prepare for the Lord today. Put on the whole armor of the Lord. Take time to study your Bible, and the God of peace shall help you in your journey to heaven. Join the Overcomers Bride of Christ Worldwide Ministry as you are going to listen to the message that is going to help your walk with the Lord. And it's my earnest prayer for you that God is going to open your spiritual insight so that you will see the things of the Spirit, and the Lord will be with you in the name of Jesus Christ. Be blessed with this message in Jesus' name.